إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم شر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى ليتي يتوقف الله فاسد فانيرا أشي الصلاة فو النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين النبي تيانا الله سبحانه وتعالى بدي كل ما جاء إكاء أتيانو فبوبو أقبالي كي أصلاتنا ما باو على إيد النبي أتيانو صحابة أتيو بوامو إني توابا تليلنا وجشن الله محمد صلى الله عليه وسلم تتيو في ما دي أجوي بين القيام لينا gẹ́gẹ́ bí ìṣe wa nírú ọjọ́ ìní báyìí tá a fi máa ń ṣe àlàyé tíra umdatul ahkam tí a fi máa ń bára wa sọ̀rọ̀ bí ọ̀rọ̀ yẹ̀wò pẹ̀lúra wa lórí àwọn in tó ní ṣe pẹ̀lú àwọn ìdájọ́ nínú islam a fẹ́ ṣàlùwálá a fẹ́ kírun afẹ́ gbáwẹ̀ afẹ́ yọzaka ní ti a bùkátà sí àgbọ́yé nípa rẹ̀ tí ò bá yé wa a kàn máa láǹjẹ́ mùsùlùmí náà ni islam wà wá ní lójúṣù al-allamatul maqdisi alayhi rahmatullah tí wọ́n kó tíra ìjọ àwọn lọ́rí kó àwọn ahadith tó jọ́rọ̀ nípa muhammad sallallahu alayhi wa sallam tí ó máa dá wa lẹ́kọ̀ọ́ nípa ilé yìí àwọn akọ gbogbo ẹjọ́ ibi àwa bá kí ń dé àlàyé tá ń ṣe lọ́wọ́ náà ní kitabu sọlá àwọn tó ní ṣe pẹ̀lú afẹ́ kírun àwa fẹ́ kírun yìí àti ń bẹ lẹ́nu rẹ̀ ọjọ́ sí díẹ̀ àti ṣàlàyé àsìkò mú àti ṣàlàyé májẹ̀mú irun àtàwọn kílà fẹ́ lórí irun ìwélé ìlú ti lọ in tí a wá gbéyẹ̀wò lè ní insha allah ta'ala ona ni báàbò ní sọfọ́ a fẹ́ kí irun níjàmá ètò owó ní bẹ lórí kàtòsáfú eléyìí ó jẹ́ a lè máa mọ̀ pé islam kìí ṣe ẹ̀sìn kóníkálukú ṣàkànmọ́ sí bó bá ti rí láwọ̀lá ìsìláàmù lẹ́tọ̀ tó bá dé láti sánmà ó ní ètò tí ọlọ́run allah subhanahu wa ta'ala ṣe lórí ẹ̀ ìjọ ọlọ́run ọba ti fi ránà nípa muhammad sallallahu alayhi wa sallam
tori se pe ori eto yen na la wa na gbodo ma lo lori e a kan gbodo ma si bu ba si bo ba si wa ya kaifa mutafaq la a si ni nto gbodo wa fa ma alayhi alkitab wassunnah o gbodo ni ba mo si nti nbe ninu alquran ati ninu sunnah annabi muhammad sallallahu alayhi wasallam so ama wa salayi babu ni sufuf lo le ni babu ni sufuf yi ti se oro olodun ti se oro annabi olodaku majo tenu wajade o oro ifenu soro soro ni koko darabo ni be awon ti gboro re na yo tun wa dana latara won awon yo nu tun wa dana sori ara ti won na olodaku ma soro wa loro fenu o gbo ta ba so ya yi olodun ma sa ju se lede qala allah qala rasuluhu qala sahaba sab alhamdulillah wassalatu wassalamu ala rasulillahi wa ba'd bab as-sufuf an anas bin malik radiyallahu anhu qala qala rasulullah sallallahu alayhi wa sallam sawu sufufakum fa inna taswiyat as-sufuf min tamam as-salah an al-nu'man bin bashir radiyallahu anhuma قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لا تسوون صفوفكم او لا يخالفن الله بين وجوهكم ولمسلم كان رسول الله صلى الله عليه وسلم يسوي صفوفنا حتى كانما يسوي بها الفداء حتى راى انا قد عقلنا عنه ثم خرج يوما فقام فقام حتى كاد أن يكبر فرأى رجلا باليا صدره فقال عباد الله لتسوون صفوفكم أو ليخالفن الله بين وجوهكم عن أنس بن مالك رضي الله عنه أن جدته مليكة دعت رسول الله صلى الله عليه وسلم لطعام صنعته له فأكل منه ثم قال قوموا فلأصلي لكم قال أنس فقمت إلى حصير لنا قد استود من طول ما لبس فنضحته بماء فقام عليه رسول الله صلى الله عليه وسلم فصففت أنا واليتيم وراءه والعجوز من ورائنا فصلى لنا ركعتين ثم انصرف والمسلم أن رسول الله صلى الله عليه وسلم صلى به وبأمه فأقامني عن يميني وأقام المرأة خلفنا اليتيم هو ضميرة جدة الحسين بن عبد الله بن ضميرة وعن ابن عباس رضي الله عنهما قال بت عند خالتي ميمونة فقام النبي صلى الله عليه وسلم يصلي من الليل فقمت عن يساري فأخذ برأسي فأقامني عن يميني هذه الأحاديث أو أحاديث تيوى كفوي التي انشفوا أنا نبا eko ba se mo to safu ta si godo tele eko na kani lu to la fe jo ma de leyan nabi muhammad sallallahu alaihi wasallam anas ibn malik radhiyallahu ta'ala anhu wa an sahabati ajma'in onu la nabi muhammad sallallahu alaihi wasallam so fa wa pe sawu sufufakum fa inna taswiyat as-sufuf min tamam as-salah ola nabi ni be ba fe kinu sawu sufufakum anabi ni eto safu yin ke level e eje ki safu yin o se kin jama ku level e jo ni taswiya wal murad ijwa pe ni taswiya ni pe al muhadha
iye ni pe gbogbo yin ta ba wo safu ohun lo kan bayi o gbodo je straight line ti a ba wo idu oyin lo bayi enikan o ni yo seyin enikan o si ni yo si waju هذه تسوية الصفوف المراد بالتسوية المحاذاة تي اوبا تي ستريت لاين لفوم نبي سافوي تنيكو با يوسي واجو تنيكو يوسي إبانا لتو تسافو النبوة محمد نعمتو ايما تسافو كنكا جادي سيين kẹnìkan sun síwájú ìlànà bá ti ń kírun kan wọn anabuwa muhammad sallallahu alaihi wasallam wa ni fa inna taswiyata sufuf min tamami sala arabi ni idi tọrọ fi rí bẹẹ o ni pé kí a tó sáfù kó wá ní muhada kó tó lọ kó fọ́ọ̀mù straight line tawi min tamami sala ninu ti a fi je ki run wa o pe bo ti ye ko pe nu iyi o ni la da wa o fi kun bo ti ye ko kun olorun ko sa nu wa o oro safu ta ba wu le ni ba muslimi ti moro safu le ni e ri pe a kan be kirun kaluku kan mo to safu na ni meanwhile ninu ta nabi muhammad sallallahu alaihi wasallam ta nabi ma n soju kokoro le lori o loro afẹ to safu ba ti wo pele ni a ni ka kun si ma kaluko kan de elomi o kan duro na ni elomi o ko de elomi o kan duro bi ori na ni mi wa ile bi to fe duro si sere a to ko wa leko ni be bi ah nbi o tun lalubarika ju ta ma duro o tun ni ka ma duro legbe otun safu se a tun wa fe duro legbe otun safu yen ẹkọ tó wá ní pé kèé tún wá sí nítorí pé a fẹ́ dúró lẹ́gbẹ́ ọ̀tún sáfù gbogbo wa ó tún wá rọra wá sí ẹgbẹ́ ọ̀tún tẹ́gbẹ́ ó sì ó tún wá pa sófo torí pé tá a bá fẹ́ tún sáfù nínú tá a gbọ́dọ̀ kọ́kọ́ mọ mójútó jùlọ ni pé a gbọ́dọ̀ ṣe tawṣīt al-imām yìí ni pé ìmáàmù wa àárín ló gbọ́dọ̀ wà àárín sáfù ló gbọ́dọ̀ ṣe kí ni jama ló gbọdọ wa tí túmọ̀ sí pé àwọn èèyàn mọ̀ bẹ ní apátún àwọn èèyàn sì mọ̀ bẹ ní apá òsì ìmọ̀mọ̀ wa mọ̀ bẹ ní àárín wọ́n wá rọ̀dá fìlì hadith wọ́n wá dàif kama kala ahlul ilm wasitu imamakum hadith kan wà bọ̀ tára àwọn ní mímọ́ wọ́n gbà padì ìfẹ̀hún ò lẹ́sẹ̀lẹ̀ tukwara ala alama to tirmidhi alayhi rahmatullah anu sunan tirmidhi hadith wo la la fi alu to ama kana alayhi al amalu inda ahli al ilm awon afa mu hadith won mu sise si iru awon hadith ba won si po al imam tirmidhi alayhi rahmatullah won si man comment lori iru e be ninu tira awon tan pe ni jami' al tirmidhi won hadith ale ri pe da'if àmá òní mímọ̀ ń gbà tó bá wù lọ wò bọ̀ pé ó jẹ́ dọ̀ífù ní pẹ̀lú sígà rẹ̀ yìí àmọ́tùmọ̀ tí ń bẹnú ẹ̀ yìí ó ṣeéṣe káàrẹ́ rí mi fún lápárí ó ṣeéṣe káàrẹ́ rí mi fún tàbá wòye báyìí ó ṣeéṣe káàrẹ́ rí mi fún tàbá tó wo òye báyìí ló fi jẹ́ pé irú ẹ̀ lélẹ́yìí náà pé wọ́n ṣètò ìmọ̀ ẹ fi ìmọ̀ yín sáàárín àárín tá à ń fi síhun ń gangan ní sunna tanabu muhammad sallallahu alaihi wasallam ẹsì lọ́rọ̀ yíwo gbogbo àwọn masájìlì wa tá a máa ń kọ́ gbogbo masalasi tá a máa ti ń kírun nínú islam ààyè ìmọ̀mù ni mo ní máa wà ẹ̀rì báyìí ni mo sì ẹ̀wọ̀ eléyìí ní sí ṣẹ̀gbá ààyè ìmọ̀mù rẹ̀ apẹ̀rẹ̀ nìyẹn pé ìmọ̀mù àárín wa ni ó wà àwa jàn mọ́ àwa sí kí ni àtòsí lẹ́gbẹ̀ẹ́gbẹ́ náà nínú ẹ̀kọ́ sáfù wa ni pé àwọn tí wọ́n bá ń bẹ ní miami ní sofo tan bẹ ní apá ọ̀tún sáfù àwọn màláìkò wa máa tọrọ àforíjì wọn máa tọrọ ọ̀kẹ́ fún wọn ẹlòmíì bá tún gbọ́ àdífùn ló bá rògbé tó bá rí bẹ́ẹ̀ no matter what ẹgbẹ́ ọ̀tún nìkan lòun mọ̀ sí kí ni lòun mọ̀ lọ ẹ wá rí èèyàn bí ogún ó lè mọ ẹbẹ lẹ́gbẹ́ ọ̀tún ẹ wá wọ ẹgbẹ́ òsì ó lè déyàn bí jì nìkan ló wá wà lẹ́gbẹ́ ẹbẹ̀ ǹjẹ́ máa mọ̀ wọ́n máa bẹ láàrin báwọn mọ́ àti ti kálá fà ìpìlẹ̀ míì
So irun kiki o leko iyo jari ba ti nso awon eko yi la bi mo pe gbogbo nta ba gbegbe se ni lori ninu islam gbogbo e na lo ni kini jamo o ni pile o si leko ta fi gbodo ba lo so eni ti o ba leko npa re to ba lohun fe ma da si yo kan ma da ru abi ka lo ri ko ai keko wa ni je ba de bi ta musulmi tin kiru ta si to sa fu ero ologun si ba yi ori ele duwa elomi o le duwo ele na le duwo e wa ri pe al muhadhat an nabi wi yin a ni ba lodo anabi so fu pe fa inna taswiyata as-suhu pe che ri ke to sa fu yin ko se dede ko form straight line teni ko ni yo ni waju teni ko ni ja seyin anabi ni min tamam as-sala la ra pe a kirun yin yanju e kirun yin pe e kirun yin bọlọn ti fe oni lara re lo wa al imam muslim alayhi rahmatullah amma hadith jabir ibn samura kawa radiyallahu ta'ala anhu wa an sahabati ajma'in anula nabwa muhammad sallallahu alaihi wasallam so ki ala tasuffuna kama tasuffu al malaika al imam ti safu wa ti bo ala tasuffun anabi ni se ni ma to safu yin ni kama tasuffu al malaikatu inda rabbihim gege ba won malaika ti ma to safu won lodo oluwa won gege ba won malaika ti ma to safu ni waju allah subhanahu wa ta'ala kulna jabir ibn samura wa ni awon wa nda nabi lo njo na pe wa kaifa tasuffu al malaikatu inda rabbiha a malaika ta so gbo na ti ma to sa fun waju olohun qal annabi wa ni yutimuna as-sufufa al-muqaddama wa yatarasuna fi as-saf annabi ni akoko ni pe bi won ba to sa fun safu alakoko won ti o ba iti kun won ni bere safu elekeji are ko la kan to ko so lara ti wa ri elekeji wa yatarasuna fi as-saf safu won o tun wa le mara won daada yani pe tan ba duo bayi ari eyan meji to duo e ni ra lafu laarin awon mejeji hadha wal adab fi as-saf e ko ba ti du safu e wa nabi ni bi safu akoko o bayi ti ko won ni to eleki lil asaf shali e ma bo wa masala si awa muslimi le ni safu waju ti kun tan a si tin bere safu eleki ma hada khilaf sunna koda ma nba je ngbo mi elomi o le tin ni aye kan to n like nu masala si sera yi to fe na nu masala si yen to ba yi le ti de ba ibe na ni o ti lo ni yen na fila taba tun wa se ko mo pa ti be gbenu duro ibe na tun ni yo ti wa gbo ko won o ti kirun oran yan to a wa se ko mo won to safu o le je bi ti o like ko mo do yen bi a safu eleketa lo wa safu alakoko o si ti kun wallahi o si do mi safu eleketa wa se ni o le ba so bi ti o du si na nu awon baba wa awon agbalagba wa le yo bayi olorun sa ba wa si dada fun won ko ba wa sa tun si le yo ba dada àwọn baba kan báwọn a máa ń wà tán máa ń láàyè mọ́ṣáláṣí àdúgbò kan lọ́rẹ́ mi kan gbé báwọn bàbá ti láàyè tiẹ̀ gbogbo ẹni bá débẹ̀ ṣáájú rẹ̀ bàbá lè kó mẹ́ èyí òun ó kọ́kọ́ burú lọ́nà pé anabi wa muhammad sallallahu alaihi wasallam ó láàgbọ́dọ̀ máa láàyè kan specific nínú mọ́ṣáláṣí kọ́ wá ní àyè tí wọ́n ti dúró pé gbogbo ẹlòmí ò gbọ́dọ̀ dúró láàyè yìí àfi mí nìkan ẹni mọ̀ ńlá yìí mọ́ṣáláṣí ìmọ̀mù nìkan ni ìmọ̀mù ọ̀hún sì rè ibi tí ó ti ṣe ìmọ̀mù fún wa ni bọ́ọ̀ náà bá ti kú omi ẹ̀ tó bá ti lóun fẹ́ jòkó láàyè bomi kò láàyè mọ́ ìdí èèyàn bí máa ń kílèmù ààyè mọ́ṣáláṣí ni pé ká lọ ti jòkó láàyè tẹ́lẹ̀ báyìí ti jòkó láàyè nìsín ẹ ti wá wa mẹ́ láti wá pàdé kan ẹ ti ṣe àkàrù ẹ ti ṣe gbogbo ẹ̀ àlò aláwájá èèyàn wá bẹ́ẹ̀ lọ rè tún àlò aláṣí ẹ lè dé kẹ́ kílèmù bẹ́ẹ̀ ń padà tẹ́ ẹ mọ dí ìdí ni pé ẹ̀mí mo jòkó jòkó sí i lásìkò irun èyí tó bá sì wáyé ni
ki ese ni gbogbo orun ojo run sule to se wa ra won iru awon bata wi o mistake akoko ni pe won kokko leyan ku ni ayo eleri ti baba won wa ma nse eh baba na ba ti pa kunu o amọ lo mo se baba furi ti won lo mo se baba ke won njo agbo tan won ibanoje luje awon baba ti won i miss irun ni ama won re ni salaye ru oro bayi fun won lu awon baba won po to pe e ri ka kun esin olodun lara won amo se se kan mo re ni salaye awon oro kokan won se wa ri ti baba won ba dubu awon run kan wa nbe tawon yin saba sile yan pa won run kan nbe ti jan bi po bi awon zuhur asr ti ka lu ti gba bi se re lo o da magribi gba mi o fajiri ati isha jamu wa lara ni dada sara won asiko run ti jamu ipo won ton ba ile se iko mo ibi ti babu du na run gugu yo wa to safu osi bi jamu ba se pada njo ni jamu ni to safu oni kun di odo odo baba Allah ma sha mo du ko fun wa o Allah ko mo du ko fun wa o Allah ko mo du ko fun wa o gbura o baba ba o Allah ma sha ba fun ti won awon baba won ti wa lo bolon ti ni oyi won mo so wa ra wa ta jo nbe le ni je ko ri ti o pe baba ti salaye oro esin fun wo je o mo yi o mo kan mo ka gidi bori bi bi fanu yibo Allah ma da won yibo gun para binu pelu fanu yibo ti gbo mo iba mo so yi pelu wa je pe fanu yibo ni mo ka gidi bori ti e ti mo ka gidi bori ala kulli hal safu wa annabi Muhammad sallallahu alaihi wasallam oni ala tasufuna kama tasufu al malaikatu inda rabbihim e si deyin o le ma to safu wa malaika ti mo to safu wa jo lohun oba won awon sa bi ani ke ba tasufu al malaikatu inda rabbiha bola won sma awon malaika ti mo to safu ni wa jo lohun oba oni yutimuna sufufa al muqaddama safu akoko won koko jo complete na sa du kan to to safu eleke wa ya tarasuna fi sufu won tun wa le mara won daada nibi safu won safu wa muslim le ni ba ti man tori eri in wa mo bi ti sheitan ti wa gbiru ri kan se ka lu ko le ni emi an ba ti to safu e wa mara won ile to masalasi ko da imam mi o ma so e gba e to safu dede e to safu daada e je ko mo ladin yin e ji o se kini e ji o kan ra won wallahi o mo ladin ko ọmọ ládìhùn oní ìka ẹsẹ wa kékeré tó kéré jù nínú ìka ẹsẹ wa bí wàá ní ẹjẹ kọ ọmọ ládìhùn kó ṣe kíni kó kára mùsùlùmí wà bẹẹ tó sáfù màdìrọ ọmọ ládìhùn bá bẹẹ kára wọn ọmọ ládìhùn kára wọn báyìí àwa dúró báyìí sẹẹri àlàfo ó wà bá àlàfo wà àlàfo mọ wà ọmọ ládìhùn kọ náà ní àjò kára wọn ìntà àmọ jẹ kó ìntà àmọ tágẹtì kó ṣe dédé ara wọn oní kíni ìdìka wáyà yìí àti alkiha èyí ò láwọn kókósẹ wa èyí ò láàfi tágẹ́tì ara wọn a wá ṣe taros wà taros wà mọ́rọ́dù bí taros oníka lẹ̀ mara wa dáadáa kó má sí fúrjà fúrjà ni kó má sí àlàfo kankan fún ṣetán ọlọ́run kò fún alágbọ̀n yìí ọ̀rọ̀ rẹ̀ wàmínà tẹsùwìyà nínú pa fẹ tó sáfù bákanáà tá a fẹ ipa ń jẹ kí sáfù wo dúó déédéé ò ní wáṣìlò sọfìlmù kọtẹ lẹyìn pa ẹ àti ọkọ sọ pé sáfù wájú ó pé ẹdákùn àárín yìí ẹjọ àṣọ dáadáa o àwa mùsùlùmí àṣìṣe mọ ń pọ mbẹ o kódà yà yín mọṣáláṣí wọn yà yín náà ìmọ ìmọ ìgbà míì tí yín ò bá bàjẹ́ mọ báyìí ayé ọmọ bẹ lọwọ extreme end yẹn àwọn èèyàn yóò sì ti bẹrẹ sáfù yà àwọn ọmọ lékè omi ẹyin tọ́lá bá mi náà máa ń ṣe bẹ́ẹ̀ àwọn jẹ̀mọ́ tó sì wá láti ta mi náà àwọn náà máa ń ṣe bẹ́ẹ̀ àwọn gbàjẹ́ ìjẹ́ ìjọ ọmọ kéwùgbọ̀n kọ́kọ́ mójútó tó yẹ kí ẹ mójútó pé wà lẹ́yìn tó gàwá kí irun tó wùn sí àfáà déjọ ọmọ kéwù ó túmọ̀ sí pé inú tá a gbọ́dọ̀ sọ dáadáa nìyẹn bí extreme end yẹn ò bá tí ì di pé yàn kàn gírí mbẹ́ẹ̀ ẹ má ti bẹ̀rẹ̀ sáfù ẹlẹ́ẹ̀kejì ẹ wá mọ tí mo ń ṣẹlẹ̀ mí in tó ń rò ń tiẹ̀ ni pé bóyá ìmáàmù ti fẹ́ rúkú àbí ìmáàmù ti rúkú torí kíláàkà nílé mọ́ bọ́ ọmọ lọ́wọ́ ló sì bẹ̀rẹ̀ sáfù mi
ko ni mo ko o to lo ri fori gba nkan mi legbe ko ni bi safu waju bayi ti pe a godo ti bere elekeji safu waju wa ma nbe nigba mi isele wa ma nsele oni keni ti nbe safu waju aluwala re wa baje boyo so agoju e balu ala re ti baje o se mo pe yo ku o laarin jama bo ti ku o safu ni ti janu o ti ni nketa annabi wa sa dua kan annabi ni man wasala safan wa salahu allah man wasala safan wa salahu allah annabi ni safu to ja abi safu ta won eyan to initially na ni bi ya lu ale nikan ko ja awon eyan wa to safu nikan fun mara won won wa fala fole annabi ni man wasala safan wa salahu allah ni ati gbodo agbodo mu to adifi annabi ni gbogbo eni ti o ba connect safu bo se pe ani awon eyan to safu lo bayi nisin iru safu wa yan ti an pe eyan bi 25 ni line kan eyan kan wa ja bi ya legbe bi bi legbe bi bi laarin eyan to ja o safu mejeji yo connect mo o ti janu baba ile re ni to connect safu ni papo annabi ni wa sallahu allah iru eni be olohun o ko na mara olohun o connect iru eni be na mo ri re ti e olohun o connect iru eni be na ma le janna olohun ma sa ti bi ati lo ma le janna o ma wa sala safan wa sala allah adua nabi ni o so iwo ti wo na ba be so ri re o adua le nikan wa ja lateyin to wa connect mo iwaju to ba connect mo kini safu ni o se para yo connect to bayi le ti connect o wa so la so fanu pa ma wa so la so fan wa so la allah ba ni ibi on le ko la dan bi file o I know if you can do another pe wa man qata asfan qata'ahu allah wa man qata asfan qata'ahu allah anabi ni eni o ba si disconnect safu eh oluwa o ma ja se ribo and you bad disconnect safu kata allah allah would disconnect you na ko no rire re you disconnect re ko no lada you disconnect re ko no lada ti gugu jama ta to safu ni gba se wa mo biyan ti man disconnect safu iwo to se pe odo re lala fu ti wa safu ti connect bo awon eyan ti se taroso won ti se teswiya won ti safu ti o ti form straight line akoko elekeji won ti le mara won won fi alafo le fun sheitan amon gba ti o dori odo ti e ni won ti wa wo po fe fe se kan yan ako elomi po ako elomi se kini jama ko po olorun ko fori ti wa o olorun ko fori ti wa o iya yin eh awon larugba wa bi won ti sira won nbe oku opolo bayi o ri bi an ba di lu won eyo ri ba ti man to safu emi o si pa yan e wa ma ru mu pe awon o ma won hadith yi ni o da wa de haram o ri bi won ti man to safu won won ife ke yin o fi ara ka won ke pe bi a tori je dudu nikan awon ara won kan ise da won ma se ni se ma fara ni mi duro ti e emi no se kini emi no duro ti mi pe to ba tun sun melomi a yo wo ni pe ah iwo lo de aro si mi ni e te ba ri se asakasa awon mo laruwa o ra sakasa ni awon afa awon ko won be won yo ma lai gboro sa awon afa le ni won si ya lai gboro sa na bi le ni te ba ra sakasa awon iwan be le yoruba wa yi na iru awon abata bi won iru awa awa gbodo agbe arin awon agbalagba pupo o je mo ra won sasi awon adugo ti wa nbe won awon agbalagba ma npo nbe iru wa yi baba kan na ti wu ba won bi mi na ni ba won akiri pupo ju bayi lo pupo ju bayi lo ni won pa akiri sin na awon to wa kiri pupo ju bayi lo ama ati nlo le ki o gba na baba yi wa be to safu e goda kan ya fa kan ti e ni ran ti oro dada mo awon ba n
fẹsẹ kan igba won si re e fẹsẹ kan se ni ikede tan mo nkede tan pa ti bi le lo ke se fẹsẹ kan se awon ni fẹsẹ kan se bi iyun ba fẹsẹ kan baba baba sun ah o tun fẹsẹ kan baba tun sun ah o tun sun baba tun sun ah pa to ya wa ka ogbe ni wa kilo de gan ala ko sa nu wa o allah ile ko islam to ni innamal mu'minuna ikhwa c'est là là en ti sheria fe ka achieve ni bikini ni pe ka mo rira wa pe ikankan na ni wa ni ko ni ka lu ko si ni wa hondu ya ande mi ati e ba le jo tu safu a a ko ye ko ma si ba ni ma en ti sheria fe ka ko na mo bo haram ko wa wona eno bi nbe jo tu safu kirun ni lo to le ma fe fe se kan o a ma do ba wo bayi do wa ni pe ah kini ko yi ni o le je minister ni Nigeria o le je kini kan yin ni Lagos state o le je kini kan yin Labuja awa de haram won ma pade won o ma ri won daada ama ngba tolorun ba si le oni ilu fokan bale ko da oni olopa tin gbe bo tele lo mi nu won ikan na alfa wa na pade former kilo ruko kini awon president awa jo pade ninu lift ni hotel won jo na won ti wa pade ah kini na ko ina ni o na ni o na si ya won na ah awon ma lu suna yire assalamu alaikum awon si ndo ti gbara wa alaikum assalam kalu go ri re ni ri senate president e da o senate president ni lodun na lo ti pe fora go ko si go freely ni ojo jogo da to jan se ya ko jo beta aduke koro e ko ti slab ke ta ko bi awon kan won ina so safu wa e da ko e ja mo to man wa sala safan wa sala Allah wa man qata'a safan qata'a Allah e ja da ni fini mo ko da nu ta nabi mo saba se o se se apada ki o le beta se ko ba gba wa to da lati ku po le ta nabi ba be kirun to ba di pe tori gbogbo gba in ta fi mo ko ro safun lagbara nu gbogbo gba ni tan ba ti be bere run la nabi ma ni awon gbo lohun pe eto safun yin sawu sufufakum wasaddu wasuddul khalal ninu gboro ta nabi wa ma wi ngba kan to bere run ni pe man wa sala safan wa sala Allah wa man qata'a safan qata'a Allah eto safun dada o iwo to ba connect safu bo ti ye ko ti pe okunni bi ka bi ku se connect mo iwo na wa connect ma daada wa sallahu allah ama wo to ba gera re ko nbi okun na qata allah ala kuma sa salikum wa bo ye se fel baka hadith ya nasi mi na mbe ona je ni gboro safu anabi muhammad sallallahu alaihi wasallam anabi ni atimmu saffal awwal yun jomon da ti bi le kan pa wala ika o ni safu akoko e make sure pe complete e thumma alladhi yali be ba complete akoko tan eyin gba na ni e to mojo safu elekeji anabi wa ni fa in kana naqsun ka ni safu ko wa mo be ti o ni pe ti o ni kun falyakun fi saffil muakhkhar safu gbeyin lo gboro je ti safu ko ba mo be ti o ni se kini ti o ni pe ti o ni kun o gbodo je safu se pa ni nisin safu wa yin ale emi lo ni gba iyan 25 so to iyan 25 ti o gba yin nisin ti o ba diku si 23 safu gba yin o je ko bo la je pe safu ala koko iyan 20 elegeji iyan 15 elegeta iyan 13 elege yo ma diku be a ataku sunna dan nabu muhammadu Allah kuma sa sa ni kuma bo yes fen ko kan wa fa in kana naqsun falyakun fi safi al muakhkhar tika ko ba diku o gbodo ma je pe nbi safu ni o ti waye safu ti o gbe Allah ma sa fun wa ni bo yi oro eyo o je oro wa na ko النعمان ابن بشير قلنا ما تبقى ولا تقول النبوة محمد قولي ولا سافنا عن النعمان بن بشير رضي الله عنهما قال
سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لتسوون صفوفكم أو ليخالفن الله بين وجوهكم. ولمسلم كان رسول الله صلى الله عليه وسلم يسوي صفوفنا حتى كأنما يسوي بها الجداح حتى رأى أنا قد حتى إذا رأى أن قد عقلنا حتى إذا رأى أن قد عقلنا عنه. ثم خرج يوما فقال حتى كاد أن يكبر فرأى رجلا باديا صدره فقال عباد الله لتسوون صفوفكم أو ليخالفن الله بين وجوهكم. هذا الحديث عن نعمان بن بشير رضي الله تعالى عنهما وعن الصحابة أجمعين. أتي النعمان أتي بابا بشير صحابي النجوى محمد ومجيج النعمان صحابي وبشير بابا لنا كلنا صحابي أولوك بيك بوارا إلى دور بعد النبي أولوك في تيار بوباي تاني بوا محمد صلى الله عليه وسلم سيبي لا تسوون صفوفكم anabi kan gbanu egbodo ma to safu yin eje ko raimo eje ki safu yin o se dede o anabi ni tori te ba se be aw la yukhalifanna allah baina wujuhikum wa fi riwaya aw la yukhalifanna allah baina qulubikum anabi ni be ba je ki safu yin te je o duo dede olorun oba oni fokan yin sokan o emi yin o ni sokan o imara yin o ni sokan o gbogbo yin o kan ma kiun na ni o tahsabuhum jami'an wa qulubuhum shatta la ilaha illa allah asawo bi ti ya tin je wa ni arabi ni je ba ti to safu dede okan yin o ni sokan emi yin o ni sokan irori yin o ni sokan iwoye yin o ni sokan ibudaju ko yin o ni sokan e kan ma ya pa irori asan obi tan barika ti nbo mo wa lowo ni o kan pa ni latusawunna sufufakum safu yi eto dada o aw la yukhalifanna allah baina wujuhikum e gba wa kan wa metal imam muslim gba wa kalima poro pa tin wi ni sin elomi o le ma wo pe ah soro safu na wa nu bi awon muslimi ti ya ku ya dele ninu ba tin so yin si loju elomi a soro safu na le wa mura kan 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 ninu bayi oro safu ta nabi mura kan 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 ninu yi e wa muslim yi o la nabi sallallahu alaihi wasallam yusawi sufufana be fun ara nabi ni o ma so safu awon bayi yo ma wo pe sawon to dede sawon set bo ti ye ka won set oni hatta ka annama yusawi biha alqidah oni gba mi igba ta nabi gan gba mi yo tun wa lo re mu orun ofa abi ota ofa ina ma pe kini den da man ta so aro nga nabi o tun wa lo re mu bayi yo tun ma fi won safu awon pe seyan kan osun eyin seyan kan osun waju sa won duo dede kale mo bi o lagbara de sa won duo e ke nisi dawo ba ka to safu ko ra imamu mi le ki e ta ba je ka ba to ba yo kan koju na ni allah bi ya jama to won to ko man ti e nkinu lo na ni ninu ise imamu ko ti to gberun duro ni pe ogbodo wo safu jama eyin re at least all about your lewo ikeji to lewo ke ta to lewo ke immediate safu to to leyin re so seun ogbodo wo dada ko monitor e so lo bo ti ye ki bo ti ye ko lo ogbon la nabi atun wa ma mugi ma fi won pe sa won to dada o du ti ti to fi wa ri pe aha awon ti gbagbo ye bo ti ye ka won se ma to safu bana yu ari pa won gbagbo ye won ha alhamdulillah oni thumma kharaja yawman oni amo to ti bo ti ba won gbagbo yi ona oni njo kan la nabi wa jade ta faqal o wa duo ka ko mo kirun lo fa won hatta kada an yukabbir oni ko do ti do lo di bimbari o kan ku ka nabi o se ka bara ala koko tan pe ni takbiratul ihram fara rajulan badiyan sadru
oni ba de bi se be gbe ka mo ba ko be gbe kabara koko bayi lo kan taju kan rokunrin kan lowo eyin ni ah lo ba wo yi un oni gba ti o ri ba di ya sodoro o wa ri kokunrin na ti taya ta yi un ni pe safu yen to ti wa ni to ti straight tele tele okunrin un ti wa yo taju awon to ku lo oni ba nabi ti ri bayi faqal ese kese la nabi wa ko musa won ni wa wi bayi pe ibadallah ah eyan ru olohun la tu sawunna sufufakum ah eh si to safu yin daada aw la yuqalifanna allah bayna wujuhikum be ba to daada eh ijiya re mo ni pe olohun mo le mo je kokan yin o so kan oro yin o mo ni yera yin ede yin o mo ni yera yin aw la yuqalifanna allah bayna wujuhikum wa fi riwaya bayna qulubikum hadith sahih muslim ni be won ko kan wa bi hadith la ri e ri pe okunrin to taya ta annabi o kodun si so se abun kodun si kila annabi se o kan so o ba won so wa ni ibadallah e da ku se gbo awon ewo olodun ti me be na taya ta se pe ta so ni pe fara a rajulan badiyan sadr e kon fun gbo won wa si igba mi o ma be yi o si lo gboro ma ponu sisi eyan kan ma generalize oro re kan ma se kini ma generalize oro re awon kan ma se kini kan ko se ke yin o ma se be eni o se ti ma ko ro o se a lo do ka nabi wa muhammad sallallahu alaihi wasallam ora sa abi kan pe ko lo ri gba zakawa ibo ara lo gba zakawa iyo na wa lo awon ilu ti anabi wa ran si igba fun ni zaka ta anabi ni wa gba tan a fun ni ebun pe gba eleyi na ko ma je ebun fun wo igba so abi wa de ni o wa ko ogun kan le jade ni wa npin wa ni anabi azi eleyi je zakato ni lori igba wa oni eleyi zakato ni lori igba wa oni kini o leleyi wa hadha oni amoso leleyi je ma uhudiya ni adede menu sahih muslim wa hadha ma uhudiya ni eleyi won fi segun fe mi ni ama zakato ni lori igba oni kini o leleyi o waju anabi na lo wa o lẹ́sẹ̀ kan náà nẹ́bí sì gòkè sí fún mi ń bà mí ó sì dájú ọgbọ́n èèyàn máa bá a lu ahadikun mista amalina kí ní iṣẹ́ nìkan nu yín ta ránṣẹ́ ta ní ọlọ́rin gba zakawa ìgbà tí ó wà dé ìwà ń déwájú wa ìwà ń sọ pé eléyìí ní zaka tọ́ ní alọ́rin gbà wa wàhálà máa hù ní yẹnì eléyìí o ní nǹkan tí wọ́n fún mi lẹ́bùn ẹ̀bùn tèmi rèé ẹ̀tọ́ ti ẹ̀rẹ́ rẹ̀ ànábì zaka rèé ẹ̀bùn rèé ànábì ní afàlà ayé jùlùsù ilẹ̀ abẹ́ ti àbí ìwà ọmọ fàyún dọ̀rù ayéhùdá là ànábì ní nígbà tí wọ́n ń sọ báwọn fún wa pé eléyìí lẹ́bùn ilé kò sí ejò kó lè yára àtìlé bàbá rẹ̀ káwá wo pé àwọn abúlé lè yára àtìlé bàbá rẹ̀ tí mi mú ránṣẹ́ àtijọ́ pabọ́ àtẹ̀bù ẹdàkùn ẹni ó sásì má sí ìmọ̀ẹ́mbẹ́ àbí òmò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí a gbé ó mara rẹ̀ àbí òmò rẹ̀ bá nẹ́bí ti ń bínú sọ̀rọ̀ ó mara rẹ̀ àwọn jàmọ́ tọrọ ìṣojú àwọn náà máa máa nímọ̀ pé ẹni ọ̀rọ̀ òṣojú kan ó pè tó ànẹ́bí sá ń ṣe wá sí fún wa èyí ò ló pọ̀ nínú ṣíṣe ànẹ́bí ń la ànẹ́bí rẹ̀ ṣe sọ́kù ẹni ó táyà ta gbogbo ẹni ó gbé bàbá náà sọ ọkùnrin kan ayé ẹ̀kọ́ ni ah nabi o wulẹ̀ ẹ̀ṣẹ̀ wọn táyà wọlé àwọn ọkùnrin kí ah ẹ̀ṣẹ̀ ibadallá ẹ̀yẹ ẹ̀ṣẹ̀ ọlọ́run látòsàwónásófó fẹ́kọ̀ ẹ̀jẹ̀ mọ̀ tó sáfún yín dáadáa torí pé bẹ́ẹ̀ báyìí ló tó dáadáa àwọn ọ̀làyò kọ́ àlefànàmọ́ àwọn bẹ́yìn náà lójú òyìn kọ́ tọ́jú bá ti wá wù yìí nígbà míì wa máa ń bẹ a máa ń dájú ọ̀rọ̀ ọkọ yẹn náà ó sì ń bẹnu ṣe sí alẹ́wà muhammad sallallahu alaihi wasallam ìjọ wa fẹjọ́ mu'adh ibn jabal sallallahu alaihi
ima n fa nugun okunrin o ti binu tan o fi wa binu wa tejo so anabi Muadh ni imam won ni adugo won Muadh ibn Jabal di Allah ta'ala anhu an sahaba ta'ala to ba fe kiro fun won iwa ma n fa nugun iwa n fa nugun awon yen ti wa so Muadh inu to n fa gun yi ti po ti aro kunrin ti e ohun iyan to pe ko kinu ko ma lo ti e ni bi Muadh se fa nugun jo mu inu wa bi igba ti yan kinu akojue ni mu wa o yan kinu sha yi nisin o wa de lake leke o ti wa aka la koko ti fa gun o wa ti de lake leke bi ti fa gun lo nu kan bi ni ah inu de gan o be pa luwa ni o kan ku o laarin jijan mo o si bo egbe kan be irun tin ki leyin Muadh ibn Jabal wa continue ama ko wule ke Muadh ma o gbe gbe kan o si rukun ti e o ruku o se tashahudu o kira ke leketa o kike ni basara won o wa joku me Muadh wa kinu da e se to mo faru gugu gba yun da be bi o ti fa ah ki lati wa ki eh ni si bejo le so anabi ah emi ko so ba anabi ah em ki wa mo eh a do lo bokun ni o ti lo si o da anabi nu ila anabi Muadh ji a mu o ti wa fagu o ti kewu o wa ke lo o wa se gba o wa se pa ah nabi ni to ki wa ni o sele o fa rugun na ni Muadh onda ngbe o de se gba ni ta nabi mo se ni pe ibadallah lo sele kan ni bi ji ti okunrin to ta ya ta a le ko ibadallah la tusawuna sufakum ni bi en tun lo re gba zakawa oni ma balu ahadikum a le ko ama gba o de bi eleyi anabi daju ko Muadh ni pe afatanuna anta ya Muadh afatanuna anta ya Muadh e ko da ko re se oni fitina ni o ni re Muadh to ara bi pe okunrin ti binu tan ko ra wa to okunrin gba ra ti wa ko ah emi nte ba ye kinu te mi ba ti ka ba ti adu ah gbogbo akori anabi gba ti Muadh be ti mo nfa ke ogun te mo dun si emi o mo gbo yun ko ye mi ke mi lati ọmọ àwọn tán mọ tẹsẹ gba ìsìláàmù tí wọn tí wọn bá ní mọ́ni wọn mọ irú ẹlọkùnrin náà jọ náà tó ti bẹ́ẹ̀ Muadh anabi ṣe kíni anabi báwí ó yẹ pé ń parí àdínfù náà àwọn ẹ̀yìn tún bẹ́ẹ̀ fún Muadh o tẹ́lẹ̀ lómi àbọ̀tí wa múnú kí wàá túmọ̀ fi yóò bẹnu àtẹ́lẹ̀ àwọn sọ̀hábí anabi wa muhammad sallallahu alayhi wa sallam ìdí ìrùn láfi ni pé oní dáwà ó gbọdọ̀ kọ́wé ẹ̀kọ́ yìí cheri uslubu da'wa ta man so e ma ja ma ti ti e fun ra wa lo loju kan ma ko da oloju me lo ni oloju pupo ni inti situation ko kan ba gba oni e se kini oni e se elomi nbe oni de en foro re si topic e kan pe ni wa a oro te se so lana yi e sa to se re ah si ti gbo insha Allah e si sa to se ẹlòmí ń bẹ ẹ bá pè lẹyìn pé ah tẹ ẹ sọ lánà yẹ sì ṣàtúnṣe ah inshallah ṣàtúnṣe ó tún wá lè dé ta yóò tún wá lọ tún kìíní sọ ó tún wá lè máa ní pé àwọn kan máa ń pè wá lẹyìn ah tó bẹ ah ibi ká lè sọ lè ṣàtúnṣe ni ọ̀rọ̀ rẹ̀ ò gbá kẹ́ ẹ ṣe lẹ́yìn nù ẹlòmí ń bẹ kó lè mọ́ sí àwọn èèyàn lọ́nà sọ ti ṣe gbangba náà ẹ tún ṣe náà ní kíni ní gbangba ẹlòmí ń bẹ gan ẹ kọ́kọ́ nídi kẹ sọ fún gangan náà fúnra rẹ tẹ tó gbọ́rọ̀ rẹ ta ẹlòmíì sì ń bẹ ẹ mọ̀wulẹ̀ lẹ́yìn sọ fún gbẹ́gbẹ́ bá ti sọ fún yóò wá bí ó ti dèyìn mọ́ bí kankan lè mọ́ sọ̀rọ̀ ń pa àwọn ni o sì ní ṣàtúnṣe ìbàjẹ́ ni ó wá sí kíni yóò spread ìjẹ́ ìbìsọ fún un tí ó wá dá ìbàjẹ́ yẹn àtẹjọ́ agreement ẹnu ó wàá máa fi ẹ̀yin náà ti lè sọ òdodo ń ta so kíní ìwọ̀n ò ní principle kan pàtó pé àfi báyìí ló gbọdọ̀ máa wà oní dáwà ni bó bá ṣe rí rẹ̀ ni kó kàn máa study ẹ̀ dáadáa kó tó máa kí ló ń ṣe àwọn àfọwò ní dáwà ń dà gẹ́gẹ́ bíi medical doctor ni ó dàbí mo ti sọ̀rọ̀ náà níbi kan èèyàn láti mọ́ medical doctor láti àti doctor sá ó dàbí bàbá alágbo ni wọ́n náà bá mọ̀ fi wọ́n wí oríṣiríṣi aláìsàn ni mo ń wá sọ́dọ̀ doctor ayébẹ̀kọ ni aláìsàn mi ò mọ̀ bẹ tó bá dé ẹ sọ fún pé paracetamol ni wọ́n need aláìsàn mi ò dé paracetamol ni ẹran ti ẹ̀yìn mọ́ lupanadol
elomi o de kini kan para sososo o lo lo para sososo o le je tablet kan 5000 nta aisan ti e ni to wo tinu o elomi aisan ti o de bi pe ah ibi oro ti de yi ayo be ti ni o ala inu yin a surprise of yin o a be yin lo be elomi o si ma be nje won so fun ni pe ah afa e ni di ohun e tan wa bi kan gba lo e lo ri sun bi odo mi ti agbeta ara yo na ko da mo ti ni o re ni pe o ti lo ati malaria o ti lo to gun typhoid o ti lo gugu e igbo lo gugu e tan wa lo ro gugu ni ah afa e tan dara yin la mi e sa mo lo mu mi ko mi ni mu o wallahi o mi o mu mi fun bi ose kan to mu dada para de ti ya na nu e ma popunrin kan na be nu awon ti man sere yo baba yi mo go interview re kan lodo awon BBC yo baba ipe bi a bi osu meji abi meta seyin iba ti aisan mu de iba awon yen se bo ti be ku ni iba ti o mo pari o bayi o mi ni pari pe eja mo mu mi gan o eja mo mu mi gan o so aisan ti e lo gba omi boy oro awon alfa na ti wa ri nu gbogbo awon yin tawon alfa ba dide awon tan si wa si fun ni eni tin soro ten fun lesi yen gbogbo won bi alaisan ni ogun wo lo ye ka luku ogun ototo ni ama gbogbo afa kun godo tela ka yin ka le ko mo ogun wo lo fit eleyi en ba ya ko ye kan se gbas bos ba e ma se kini gbas bos na ni o awa gberu ka wu mi ni sin oro ti o gboju boro tori oju boro se gbo mo lowo lẹyìn pa àwọn afa sunna ọmọ ndìde sí gbogbo gba ni torí yín tí mọ múwà tó lè dà nǹkan lágùn ṣebó ni alàgbà ti yarí mọ ọlọ́wọ́ nísìnyí ló ti dáwọ́ nǹkan rúmọ lójú yìí afa àná mi létí ká tó parí lẹ́nu mo fẹ́ ṣe clarification kan lórí ọ̀rọ̀ alàgbà wọn ọ̀rọ̀ náà lágbára anamotori àná mi létí ọ̀gbọ́ àbá àfẹ máa jẹ́ kí àwọn kan ti ní dáná dáná gbogbo rú àwọn nǹkan báwọn oyin gbọdọ ju mo distract yẹ e ba ti so emenugo nbẹ ka le mo ri nkan mi ṣalaye lọ alakule ha ki la fẹ mu ni pe awọn eyan o ṣe kinu ajọra wọn nira awọn mi nu wọn gan o da ki wọn kan ni ka wo eyan wi bi mi nikan ni mo si ṣe ọrọ fun ṣe kini naa tun naa ma sọrọ ti sọ kini daada a ti wa da yun lohun awọn kan ta n wi naa nu slubu ni era eyan fẹ wẹ nisin inu a ma da mi sẹsẹ àti ká dami sórí tí ó sàn wá ilẹ̀ mo lè yóò máa dami sí àwọn àbá ti lọ́rọ̀ bá ti ní ìrùwọ́ àbá ti níbi ìjọ ọ̀rọ̀ bá ti clear ládọ́tọ̀ tiẹ̀ táwọn yẹn ti pé gbogbo náà wí ìrọ́lọ́ ń pa ó gba àwọn ọmọ tí ń ṣe kí ni kí làwọn náà máa jẹ́ kálukú ti máa mọ̀ pé ọ̀gá yín gan-an wọn kò lè lọ́wọ́ sí wọ̀nyí hàn kàn láyé tiẹ̀ kúrè mi gbọ́ wọn nìkan nu wọn tọ́ tẹ bá ti yanjú ọrọ kàwé tàwé lè yọ automatically yóò ṣe kíni gbà jẹ wá sọ ọrẹ ni a ó ti bẹrẹ nu ẹ láti gbogbo ọdún nínú sẹni gbé tiẹ òkú láti barika náà nù ẹyin lẹfẹ fún láti barika nù ẹ jẹ pé kàwé bẹrẹ lẹyìn rẹ ní ti kàwé wá lágbára báwọn ẹni tẹ ní ẹni tó ẹkẹ yìí náà nù hàlẹ sálíbù tà wà ẹni kí n bẹ nú àfà tó sunu mọ àfà tó ń ti jáde pé a ẹ sọ fún lágbájá ẹ ọ̀rọ̀ báwọn ọ̀rọ̀ àwòyẹ irú àfáàwọn èmi ò tí ì gbọ́ kán kéèkì dé báwọn pẹ́ nìkan náà ti dìkẹ̀ fèrí mọ́ kí wọ́n kan wá ní kò ní làákàyà ní làákàyà báwọn máa ń tẹ̀ sí irọ́ ọ̀pọ̀ wò pé bí ọ̀rọ̀ tiẹ̀ ibi ó ṣe kí ni bó ti gbà nù wọn àtòrí ẹ̀ bí tẹ̀kìfìrí wọ́n sì gbé ó pọ̀ nínú ọ̀rọ̀ yálò bí ó sọ nǹkan mí sofo fakom aw la yukhalifanna allah bayna wujuhikum ma balu aqwamin tuponu ma balu ahadikum tuponu ama ton ti be na aribita na bi o ti la mo le pe afata no na anta ya ma ala ma sa sa ko abo yese fun eni ko kan wa jama muslimi e wa ja ki sa ni kan kana wa alfa wa lu pa ki si bi oro safi ola wa musulmi o ye ka wa fura a fura si bi enu wa ko mo le ni a ri pe ya pa enu po laarin wa o ya ki si ba tin to safu na bo ya ra nkan tin fi ya je wa na ta ki si ba tin se kini ba tin to safu
kaluku kan sibu tiri kaluku temi lanu se wa ri bi oro atosafu atosafu be ka wa mu fa ida latifa kalimo pe aiko enu wa bi o ti bere na apeju iroro won e daku ni bi ti gbogbo wo jo foju ri pa aso kan bayi tenu annabi o ba ti ka wa nbe ti aigboro sa annabi lenu o le bi kenu wa o mo ko fun wa bayi bo wa ni awon kan mi just safu ta ti to safu ba ti ri o ye ka mo pe in to ba ile mu wa ta le gba fun ra wa pe ka jo fe gbe kan ra wa ka jo to safu ta si do mo pe irun ta be ki iwaju olodun la wa ijuba wa ginu mo gbogbo kinu kinu ka anna yunaji rabba ba na bi ji sonu so re tin kinu o da bi eni to ni private discussion pe olodun so to ba nbe lori irun bayi iwa to olodun don't discuss so ri mo tin ke wo olodun ba gan do olodun قل يا الحمد لله رب العالمين الله ما في سوى حمدني عبدي الله ارو مي سي دوبي فون مي الرحمن الرحيم بو تي رحمان الرحيم تو تي مالك يومي الله ما بان فون ليسي ايوا تو الله دون ني كونفرسيشن ان دون ني ديالوج داكو او وان بين واجو الله الله وان تي با دو واجو مي او اتو سافو يين كيتي كيني ودو ديدي انبي تو ني ما وا صلا صفان sallallahu alaihi wasallam wa man qata'a safan qata'a Allah anabi wa so ro e wa gbe nu anabi so e wa wo tin sele e wo toju wa wa ni seri enu awa muslimi o le ku lopin igba ta ba ti gboro satan le enu wo le ku ipe ko o inten wo ma ku ni lori ni ta ba ti gboro satan le eyan lo kiyesi bi ta ti ya pa irun ta ti toro wa o ti ya to se ra won e lo kiyesi nbe ba nabi ti fi wa le gele be la ti se amon bu la ti ya pa nibi ti ka nuku na ti ro pe ah ibi na gbon ibi na ma kini kan si ibi na loye ibi ta ti ya pa irun olo ma sa fun alagbo ye oro re o ya kafa to da fe pa ni oro sa fu a si lasiko ko kon an anas bin malik radhiyallahu anhu أن جدته مليكة دعت رسول الله صلى الله عليه وسلم لطعام صنعته له فأكل منه ثم قال قوموا فلأصلي لكم قال أنس فقمت إلى حصير لنا قد استود من طول ما لبس فنضحته بماء فقام عليه رسول الله صلى الله عليه وسلم وصففت انا واليتيم وراءه والعجوز من ورائنا فصلى لنا ركعتين ثم انصرف انس ابن مالك رضي الله عنه قال مسلم تفضل والمسلم ان رسول الله صلى الله عليه وسلم صلى به وبامه فاقامني عن يميني واقام المراه خلفنا اليتيم ما هو دميرة جدة الحسين بن عبد الله بن دميرة أنس بن مالك رضي الله تعالى عنه وعن الصحابة أجمعين أولوني جراما وتنقيني مليكا كلا كيجابا مليكا على دعو كتبا نيوانو مليكا إنبا وياتي واتا وبابا وصويوبا كلا صدي oh my yan ti mulika to nbenu mo lebi kaluku wa ti mulika adan la ti wa gaba o ati mulika te ba gbo ke se de wa yari mo lowo ta ba ni ba mi ti ni o amaza la ti anti mulika e bi ti eye o ngora iba mo o le ni be ala kulli hal ama afile na so be yin na pe e ma je mo pe la anti mulika ma o ko yin ni kini mulaika eda ko inu mulaika ati mulika iwulo fa inu mejeji mulaika o kun to da ba ti ba je nanu abdul aziz o so di laisi abdul razzaq o so di rasaki abdul hakim o so da kimu ah ba mu da ko ma pe mi la kimu o mi sa kimu eh abdul hamid o so di lamidi abi o so da medi àwọn tá a ti wí iná àwọn ìyá kan ti bẹnu ẹbí wa abá akíìmù ìyìn tó bẹ mọ dáhùn
iru awon ya eyin ko ni nba wi o eyin abi te na ba le mo so di Abdul Hakim o da bi ke pe eh abi te ba pa ki mu yin da yo to re isa ni ya wa ise ni baba wa ka mo foro le soro jama iya yi to je grandma Anas bin Malik o lan pe ni malaika radiyallahu ta'ala jami'an ani grandma o Anas je ba Anas ni khadim rasulillah sallallahu alaihi wasallam iya re ummu sulaym ulum wa ban nabi oni ya grandma o ta pe ni malaika yi da'at rasulullah sallallahu alaihi wasallam li ta'amin sana'atuhu o lo nlo invite annabi li ta'amin o invite annabi pe ka annabi wa jeunje sana'atuhu lahu onje ya yi kanle kanle se fa annabi sallallahu alaihi wasallam e ko kan mo dawon sahaba annabi ni o dana o si pe awon si pe awon yan e wa jeun nile igba mi won select awon yan gbogbo won tolorun ba saanu e da ko sunna ni kini yo allah o si ti pula ni wa sunna la ni wallah e ka ile mojo kan o le je lai kan lodun o le je kan losu e si dana e ba dana tan te te ba le pe gbogbo eyan e kan ora pe eyan melo kan afa la waja afa ibe ke wali wa leyan asil njo sunday tin bo wa yi ebe sa wali awan ni o be ke wali wa ni o si nkan meji o o si de o si dana ka lo si je o si mu si mu drink mu gbe e si soro e si leyin ba na kini o ma sele e si ma lo ni ah seri in ta rora so yi ta ba mo bo se man strong yi I mean to se man strengthen ni ijo brotherhood ijo mo ya ah ama pe nkan se wa pelu awon asa ta njule yi asa islam ni aye de mu pick ojo kan seri nu to tun wa da ni ka tun wa mo se be fa alfa pe yo la fa kan tolo ni ko ni afa wa dada asi dana ko so ah sha e ba mo mo ki o meji dani oni odo di specify yo mo ki o ma le mo dani o tori o ba ni kiro emi o wa ni se ba ko awon wode aba awon junudu lai ni o ka ma je gogo je le re to ah e mo mo ki o meja meji meji dani ah e mo e ma je ju me wa lo o da e ti e mo ku ogun won mo awon ma ti n beru wa kini kan ni o e mo ku ogun won mo eh ti mo ku ogun won mo asi de o si dana o si ti bi a lo pa lo re na ni bi ta le re na ni e si gba ti a e wo ni si je won o si mu ti se gogo e so je ma tun wa jun de ta na bi wa ni ko sa lo wa fun won na after indakum as-sa'imun wa akala ta'amakum al-abrar wa sallat 'alaykum al-mala'ika ah awon ta run je je na je lodo yi o awon gba gba we na sinu ni odo yi o awon enire awon le fun lo je yi je o ah koda pelu te wa se yi awon malaika se sadua fe yi na awon malaika se ma sadua fun lodo to yi re ni ah ma ti mo gbokini yi ah o le yo ba ah tori ba ti so ti se ndu yi e re ndu ba ti so yi so to ba wa kan practical ni ndo ti yan kan ba wa dana to pe ka lu nisin eh to ba pe awon eyan lo se yi tan wa je to pe won lo su tin bo won tun wa gba to abi di kerin olohun ba gba adua yi lo ba ti di moto re to won kan ma pe ra won ni pe e si fura e yi ori pokun ni e ri pe ndan si ni eh ki wa ni yun ah Adisiki yin ni lo Adisiki lakun ari ege iwon soro bi awada ko woro gidi si ni Adisiki ti nbe lowo ti e ngba ti nbe lowo re orun je gidi je lasiko o ra so gidi wo enikan wa nlo Adisiki re o pada wa ni je o pada wa ni kire to ti o ma lo ka ni lo to na ma lo adaliku wa enike Adisiki enikan Allah o wo ta Adisiki wa wa so si Adisiki ti e enikan elomi o le lo one elekeji Adisiki re o ti wo gan go bayi lo kan re tan o ni ku Adisiki re elomi o le lo point number 1 point number 2 ni pe iwo to wa ni nkan re o bo bayi lo nkan re tan elomi o ni se kini I mean o le ku o laye an to ba to lo tan Adisiki ta ko fun ni bi o nje iye okele ta ba lo je laye ti o ba ti gbe o ni ku o iye lita omi to mu olohun oba mo bi lita re bayi pe o ni se kini o ni ku iye oro to so Adisiki loro te ni ta so Adisiki ni
Olorun mo gbeyan lati siki oro oro re ye to so laye ti o ba ete oni se kini oni ku koda iya to je bo ba je ya re tan oni ku oni re to si se na bo ba e se oni ku e da pon je ki mo ni waju lori le e ja da won sunna yi e ja da pada dana kawe yan e wa na bi be so mu wa nipa eto aladugo o ni wa to ba be se be o mi o bere ji o po dada tori kini ko le fa aladugo re je amo na ti gba wa yi kere ju bayi lo o awon ya wa o mo ru awon hadith yi lo to amo won si ru awon sunna yi awon ya to bi wa ta ba si unje ni wa gbo so si be awa si ni ah battalion ko bayi ni wa amo po bayi da ba bonje ka lugu bonje ka lugu sa ko ka lugu tan wa tun wa lu nka lo le awon nibo wa an pe ya kan ya na fi a lo le ya na fi lo ma bo ti wa ye se ya na fi ya yo ya na fi ti wa ya na fi ya yi lo ti mo bi a lo le ya na fi na lo ma bo ti won a ba won bure si a wa gbe lo le ti won a bura isa ti wa koda wa yi pe re si ta wa me je ko leranu da gbe fun won na o ni leranu won ni ti ju pe ah ko ma ni re si ta gbe fun won o se kini ko leran allah yo bi si gba ta won na ba se ti won na won o ti se kinu mo tun gbe wa itan wa gbe wa awon ya wa lo mo sa ba ke won sori itan wa gbe wa nkan la saru la won se ni won don wa gbe wa gbogbo awa ba ti po to re pe ka lu da kan mo ro si won mo ye pe si bi ko kan ni o kari awa bi medogun abi ro gbogbo angba na gbogbo wa ba ti je lo lo ato ma gba to ati gbogbo e ba ti nbe lodo ti wa si bi ko kan yo kari wa a ko ka ni won fe irori won payan ni gbogbo ala ku lona mo na awa para wa ba nu sunna nabi muhammad sallallahu alaihi wasallam sunna ni ba gbo wo tolorun ba si lanfani tolorun sa nu be le ko kan ma si o le si fa won re ko da o le si fa won re ya wo le ni ki ya wo le pa won re re ko si fo wo le kan da na ko won ya won re re si ba ji iwo jade lo iwo na si ta won re ti e na o ko si bi awon re re kan mu ya wo won ata won mo won kan wa pade le yin sunna ni e da pon ja yi pada ko ba tun wa lawon alfa to la kon ni to mo won dada to se be fun won ko ra to ba tun sa nu re to ni o dada o tun le pa won afa from different you are do to wa be ga pa de le se ri gbogbo awon kan won ta ba moju to okun ijo mo ya kin yo mo se mo strong but e wa pa de le temi en jeun ko dana fun ye bi o de imi ta tin jeun a mo so awon oro kan ti o mo mu kini wa ife wa emi ti mo gbo nje le na ife ran da be ni ife ran eyin de mi na pe je da mi lo je pon mi le mi lo fe ran yin na te mi ba ti wa seun yo wu eyin na se ti ma ti seun yo wu eyin na se te mi ma ti seun yo wu yo wa mo wu galuku ba se pada do mo se fun ara wa nu ewe o kona da nabi ko wa anabi ni tahadau tahabu anabi ni e ma exchange gifts anabi ni de ba exchange gifts ife o si mo le kun la ni e mo le fi ara yin si tori ebun yen yo mo je ke jore nuju pe asi mo ti e to ba yi lodo lagbaja asi mi na asi yan pataki ni mi just of recent last ko da be si dawra da si lo dawra ta bi hurayra ta radiyallahu anhu sanawi erwa lo ba kan awon ni mejeje ala sumo mi lawon mejeje se wa ri ikan be ni US ikan be ni UK eni o be UK won wa bi ma o bi muhammad abdullah igba wa bi ma o awa so everybody pe awon bi ma e da si wi olodun sa nu awon na e se nti bi npa olodun sa nu won daada eni o be US un ah o wa pe nti be ni uk bi a e ba send di mi ti a mo ra gbo yan ti jo lakan ta lowo i don't know ara US ba send di 50,000 naira sara uk awon meje ko se bi npa nu won o ama eni wa pe mi ki ah stars kun ye mo la ka jama fa won ni nkan bayi eh no ma ah mo le so kini kan kini to bi loju mi o ani tori njo ta won ti be le aye eyan kan gbo awon gbo bayi ni ya kan yan kan wa wo awon susu ko wa bu awon ni nkan eyan bu awon e mo ni ola ka awon yan mo foju e olowo wo yin na ni mo ni meanwhile ko si e ka mo foju olowo wo yan lati bu yan ni ebun elomi na si le fe bu yan ko pe asero le ni wa mo gbe fun baba lawaja ti o ni so pe ki le gbe bayi ala kulli hal jama muslimi ola ma sa sa ni wa ko sa le pa boye se fun wa sere ni wo bo si wa so gan wa ah e ba nki wo nu awon dun o nu awon dun gan o iye
bi mo si wa ri binu wa se ndun yen mo wa ri ke owo yen ko lo to mi loju won to le ri ta wi gan laarin igbadan mi gan mo ye to gan bi so da ko fa won yen gan owo yen ko lo je pe a mu ni di owo yen time but ke so asa won yen kan ti e be tan ka emi na kun ni ile aye yi awon ti kini imo bi si yen lara era ko awon iwa yi awon ise yi e ja da pada sara wa elomi se ba ma fa le kan le yen mo kun lowo ni e sa ma fa ni kan ore re te jo lo ka ki na ore re to fi moto re gbe o so ki moto re lo fi gbe o e wa dele ko on si te ko tan bi a fu tan 10,000 ni oge ore fo wo le o lo wa yo we ko o ma wu yan lori fa bo elomi se te ate elomi ba jo jadi bayi moto yin na gbe lo oni o tun ma ru gba yin na de tu ro ma re ko si inu moto iya o wona ti e ba n re ko si ka se ba ti e jo n lo na ni yo awon bi kan mi si yo le mi bo ibe jo n lo ko da mo ye pe o lo ni bi te n lo awon kan wo ya kin ka kun ni o ife ri mo bi si yan lara ore re kan ko yi lo mi awa da baru ni si limited lo a wi e ko iwo kan si lo be o si lo mo si meti bag ma run awa da ba si meti bag ti o ma gbaru kan ti wa ni orisa e ke tin ko yi lo se ko mo ko mo ra si meti tele tele kini o tani ka me de won nigbagbe laye se gbe se wa ri da intin ben bi awon se da da bayi oni bi njo ti o ba ti se fe nikan eniyan no ma du gbe ko won o se kinu won ah mi na bodo si da da para anabi si ko wa ru e bo ba anabi yen ke so re fun laye ko mo be se fun para aso ti se mi lori ah won na gba ori e da kun e ja ma si da da si ra wa e ja ma papije e ja ma bora wa lebun ko need ba tin so yi ko ni do mo pe ah iru awa yi wa ni wa si ba bi awa ta lo iro ti o ma se re si o ma ru mo la le re ni ama la to ro na o re ni ti o to ba pe ti o wa je to ba ti ri pe ah ra pe abe se be lola ti wona ko be tuntun le be se ti nu ti yo jo ale du gan loju e be se be lola kan pe ni kan afa la wa ta be ri yo ti o si le wa so lo mi ni bi aro a loro kan da be so o si di yawo re ti eh dana o si dana to ti ko je ti wa ni o si je won si gugu e mu e ti wa ti tan e ti wa ile be ri mi fun ah ta be ri wa fun na ni oro una lati so yi na o ke be ke sa wa ba wa taste nti awa na store en to si lu e fun o nu le mi bi eh ase ti islam ko wa ni emi no to si ru da da e ja ma si ro fun ra wa nbo lati lo oni ya wa malaika ya wa malaika o wa invite anabi sallallahu alaihi wasallam bawo ya ti wa ma se ba nabi nu won ma invite re wa ko wa je koda anabi o lo de awon elomi won tu wa se ta nabi lo to ya kan la nabi lo de wa ba won atawon abubakar ati umar radhiyallahu anhu o ko wa se le o se wa ra si bi kini kan o wa se juice kan fun anabi special o ko na si de o na mo di de ro da dubule o du mo era o si se ba di ba nabi anabi wa la wan so fa abubakar ati umar pe to se sa di pa gbadun ya yi ni be ni to ثم لا تسألن يومئذ عن النعيم تو با دان كي اما تا جي او بي وا او ني سي بو دو تو ما سو نتي تي او جي تو با تي وي نا ري بو كان ما لو سو راي نو ني جي كوجي كاكي او سو راي نو ني جي كوجي او بوغو ا لو ليكو بوغو ا سي ني مون تون اي تو وا سو راي با ري با او سو ازني كا ما جيو كاكي اي ني ما جيو كاكي كو مو ايكو داني ko si mu lara dani iya yi wa dana fa nabi tori anabi na lo se si igba nabi wa jeun o tan ni wa nabi wa so pe qumu fa la usalli lakum qumu anabi ni ya boyin dide mo fe kirun fun yin mo fe se kini anabi wa yen na fi la nule won bo la nabi ti wa si mo un jona qala anas anas wa dawo fa qumtu ila hasirin lana for the swadda min tuli ma nubis iswadda osun wonu aywa fa qumtu ila hasirin lana qad swadda min tuli ma nubis anas ni e kide da nabi lo fe kinu ba won bayi ah o lo ba dide eni awon kan wa nbe o ti dudu male min tuli ma lobi storo pe ta won tin lo awon yi saba lo eni mo ah ko leni o lo wa lo ri gbe wa bi anabi o gboro kirun lori ibe le nikan apole tun o tun ko yon na nbe o ama ni go pe popo
Olorun wa lo ni gbe ni wa ahan Olorun wa mu eni un wa gban o tun wa fomi o fomi nunu se gugu e daada faqama alayhi rasulullah sallallahu alayhi orori eni yen o la nabi wa duro si ngba da nabi be kirun fa won wasafaftu ana wal yatim waraa oni omo oru kankan wa nbe lodo awon Olorun atomo oru kan ni awon wa duro si eyan nabi iyun ni pe anabi du gege bi imamu eni ba e ko safu lati lo o se ro ke ko safu lati lo olohun atomo awon wa duro ni eyan nabi ahan wal ajuzu min waraina oni ya rugo hun ya rugo wa nbe leyin tawon ta ni ya rugo muleika leyin mo npe muleika muleika oni ya rugo wa duro ni o tun ba se iya rugo ni o to safu papo mo awon mo ba ti jo mo kere to safu obin bi a te ko da fe munu nbo ni o wa eyin ni o wa o ni gba iya rugo wa duro leyin awon fasalla lana rak'atayn o la nabi fasalla lana nibe awon iyan ma n ja soro loga kan awon gba nbe leke o ta abe leke o disina o abagba ta tun benle ki o ta n wo uniform so pe ni ba benle ki o gba kan e ma wo uniform ke ba ti wa benle ki o gba mi e tun ni ma wo uniform ma a kan wo uniform ma ni se ni a ma n be ni ile ki mu na gba benle ki o ta ma wo uniform a ma n ja soro loga o ma po a ma bi kini kan ni kul la te kul yara wo le bo na mu ka da di ba won na ma ni kini o gbo common error in English awon larba amopa awon yin lawon ni kul la te kul bai lo ti so larba ma so bai injo na wa ma so fun yan pe la te kul sallalana walakin kul sallabina ama jazi lo ti o nidi sori la nabi lo yi ha fa sallalana annabi wa kin fun wa o se kini bi ma ana fa sallabina àwọn ní kú látẹ̀kú ìwọ̀n tó bá jọba kí ó má jẹun dọ̀la má jọun dọ̀pọ̀lọ̀ yẹn láàmú wọn tẹ̀kìrí jù máa ń wà fún nǹkan míì tó máa ń múra kankankan lórí ìwà mi ọgbọ má sọ pé takọrọjà mi ìhàdà takọrọjà mi náà jọ àmì àti islámi yà ayẹwo wọn ni má wù bá ma yìí má sọ pé takọrọjà fi jọ àmì àti islámi yà má dára rẹ láàmú gbogbo ẹ̀rọ ní tẹ̀kìrí jù anybody ta khoroja fi o ma tin wi o ta alama ni wi nlo ta khoroja o ba tumo si ta alama o ni kini o ni fi gboro tele e ta alama fi jami'atil islamiyya ama ti ta khoroja ni ko keu jade to ba ko keu jade na mi ni mi na wole ma dara re lamu o gba won kan lo ni takhrij ama gba won e se ma pe e ba benle ki o ti sin wo uniform lowo o ni toju ori o kere ama o se bi gbogbo nkan ni kini gbogbo nkan lo ti ri to wa ri awon ile ke o ka ka kiri be na won ma dari su ka ka kiri gbogbo wa ba ti ma bara wa fa nu kun late awa se bo pin imanu jo na lo bi ti e ba ti mo lo gan wa gba bi e ah ah al janna ni so ti imbe on la se bi islam wa a se de ni ati ko ay ko islam ala kulli hal kira fe mu la ni ni bi fa sallalana rasulullah sallallahu alaihi wa sallam annabi wa kinu fa won jona thumma sara oni ba annabi wa kinu to thumma annabi wa lo ni ya yi e ko ta fe mu be ni bi injo ta ba ti fe to safu pelu benrin o le ko obinrin o gbodo to safu pelu okunrin papo bayi koda mo so ko le re awon couples mo se mistake yi dada o se bi se bi yawo mi ni o wa do to safu wọ́n ṣe báwọn tún ń fi ìfẹ́ hàn níwájú ọlọ́run ní ayé máa ń fi ìfẹ́ kífẹ́ hàn níwájú ọlọ́run ọlọ́run ò fẹ́ràn ní wọn o ìyàwó rẹ làwọn yìí o ẹ gbọ́dọ̀ tó sáfù ní ẹgbẹ́ ara yín obìnrin ó máa bẹ lẹ́yìn ni kódà wípé ọkọ àti ìyàwó nìkan náà dọ̀fẹ́ yẹn náà fi là ọkọ ó dùn ún wájú ìyàwó sì ṣe kí ni ìyàwó dùn sẹ́yìn ni bẹ́ẹ̀ ti tó sáfù yín sáfù náà lẹ́tọ̀ọ́ tọ tó bá ṣe pé àwọn ọmọ bíi méjì kan tún wá wà ọkọ òdùn ń wájú àwọn ọmọ ó ṣe kíni wọn dúró lẹyìn ìyá yóò wà lọ dúró lẹyìn àwọn ẹyìn àwọn ọmọ
awon yawo wa da awon sister ba won se mistake mi ngba mi o wa lelomi yo wa lo de to safu pe lawon omo tan jo mo kunrin o da lomi o tuto awon mo kunrin ata awon mo bini po yo ni se bobo keke ni won yoro lati kekere ni mumin ni ti mo nko ma re ni ti mo nko ma lesin era ku eja dara wa leko idaada so obirin wa ri hadith wa latodo annabi muhammad sallallahu alaihi wasallam okay eja to ka riwaya muslim ka to ma lo والمسلم أن رسول الله صلى الله عليه وسلم صلى به وبأمه وأقام عن يمينه أني نو يا مسلم الله النبي صلى الله عليه وسلم صلى به وبأمه واني إن جونا تيان كم بري ويا توكي وانو مولو كم بمه نبيلي واني أنس أتيار النبي كيروفو ah mi ti man ni riwaya mi ni yo e pe won didi invite annabi wa kirun fun wa ni riwaya kan wa pe won fe ni masjidul bait anas ummu sulaym o fe ni masjidu al bida ko ni masjidul bait ma'dhara ma'dhara en tan pe ni masjidul bait o ni ti ko si man le le ni afi lawon eyan kokan onipe ti muslimi ba nile tin gbe o gbodo ni bi kan ti o je pe aye bi ta tin sin ohun re yin la pe masjidul bait o fe yan na fila lo ube ni o lo o fe sadwa be ni o wa o fe se afkar ibe ni o wa yin la pe ni masjidul bait agbo o gbodo ma wa gbogbo masalasi anas wa ni ya o muslim an fe ni masjidul bait bi awon wa invite annabi bi iwo ni okoko wa kinu fun wa won ni yi un ni riwaya tele bo yato sigba ti mo le ka to dana fa annabi bi wa se kinu fa je o se ko si possible ko ta karara lo to aha to ani e wa tu kiesi oro lo ga ta so le kan won ke sallallana rasulullah lo wa lo ke won wa ni bi sallabihi so ri pe ati sallabina ati sallallana meji lo se kinu oje ji lo correct mo han ra ile mama o injo ba re to ba ki salli lana ma so ge khata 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 kun salli bina ma han ra ile mama o do yo ba ti ni khata ti una ba je to yan ju da do kan ka dalika mabulagu ka min al ilm e jo ju re to ma lo so won mi jo ju re to ma o lo ge ni o lo so won so pa kun ni kan lo ja si njo ro ta za ra njo si to ni ko si tin je qalbul hamzati ta an ayu e ko ni ala dhalika mablaguk min al ilm ibi ori manu ayin rejina la iri kini la irabu ki okere ibi ori manu so mbi enya ba ari ma ni oma se kini ni oma so ma mbi oro mi ma so lo bias pe oro ima ma ma so pe ko si jo ma jina kato ma lo rugo lo ba on yelo fa shekhu na muhammad nasruddin al-albani alayhi rahmatullah ba tan gba ma ke ole ni ma na won ni ma ma annafyu laysa ilman annafyu laysa pe ke ma so pe ko si kini kan to to lo bayi iyan ko ni ma o ke eni ti ma re o to gani ma bi kini un deru ba wa lai ma kan mi pe ah ko si ari to so pe ah oni ah en bi a wa ke u de o abi ami bi a wa ke u mo o ari to to so nkan bayi so la elomi le pada ri o ni ah o ni wo ori nkan bayi bayi wa nbe tira kan be a pe ni al fatawa mushu'atul fatawa al kuwaitiya al fatawa al kuwaitiya yi 45 volumes ni 45 volumes sori oro ti wo ro pe afa ko sori laye o si mo ba nbe oro to ro bi ko ye kenikan kan go so o si ba tawon afa ti so ni tira tira ta si wi tira ta won afa mo fi n se reference daada ni o si mo ba do any masala di ko lo be ba ti de be any masala o ko gbogbo ki wa ko la kini kan abi na ulama man qad abi na ulama o ke awon to tun wa wi ki na won na ri o si ni tan ri choro ima annafu laysa laysa ilman kama qala bu shaykhuna al-allama al-mujaddid al-muhaddith muhammad nasruddin al-albani alayhi rahmatullah tayyib so oni gba tawon wa anas oni gba ya ona wa invite anabi oni fa sallabihi wa bi ummi on wa ti ya ona anabi kirun fun oni bo ti wa kirun ni pe fa aqama li ayyamin ola anabi wa gbe ni towo to bayi wa aqama al maru al aqa
iya mi o wa fo si eyin wa jama safuta bato obirin mo na gboro ma wa o fe kirun pelo ko re mo gboro ma wa anabi si yanju e fun wa pe khairu sufufi lirijal awwaluha wa sharruha akhiruha wa khairu sufufi linnisa akhiruha wa sharruha awwaluha safuto lo re ju fakun ni ko do nwaju eyi to wa buru fokun ni ko lo re du safu eyin patapata eyi to lo re fobirin ni ko du safu eyin eyi to buru fobirin ni ko du safu waju se mo di idi ni pe to birin ba du safu waju tokun ni na lo re du ni safu eyin won ni jina si ara won asitani si gbo won ama ko ni to ti wa waju o ti jina si kinu jina si jina ona da ko ma sa ma le so eso en ko kan ajo tin lo ameyo kan lo ku ye ja mu kali mo pa ti pa le o so ha wa an ibn abbas radiyallahu abdullah ibn abbas lo sa ba yo sa mi di bo so pe bintu inda qalati maymuna olohun sun sodo khalawo tin se maymuna faqama an-nabi sallallahu alayhi wa sallam ola an-nabi sallallahu alayhi wa sallam wa didi yusalli min al-layl an-nabi wa kiru faqutu ala yasari olohun wa on wa du an-nabi danu ki olohun wa lo ri du se gbe osi an-nabi fa aqada bi ra'si ola an-nabi wa di un lowo o di un o mu ori un bayi no ori un bayi fa aqama ni ayya o wa fa un bayi o wa fo si egbe kini egbe otun iyo ni pe tenjo ta ba be kirun pele eyan kan eko safu tito ni pe egbe otun re o la se kini la du eyan meji be kirun awon na bodo to safu safu wa ware e dakun akiesi kan be laarin awon ti won ma to safu e meji wa re lomi yo se binu eko ni pe imamu tun bodo wa nwaju te ba ti jo je pe ju meji lo e gbodo jo duro dede egbe otun imamu si ni ma amumu o wa ti o ja si pe ta ba nwe yi mejeji lo kan bayi imamu ni o ma be ni egbe osi imamu ni o ma be ni egbe otun imamu la ma nwo a si ma jo nduo papo ni a wa ni su elomi wa ruya ko wa ora su eyin die bayi ki imamu si ma dabi pe ohun ni asiwaju baba to pe meta ni to mo ri te kini nitori ba inu iwa ara kan nabi muhammad sallallahu alaihi wasallam kiro yi lo sahabi bi na ba tun de o ba duro se gbe osi annabi ala annabi si ma o mejeji o wa se kini o tari won si eyin o ye ke hadith abdullah bin mas'ud kan be o ala abu daud ipe o ke o ba won awon mete ta si to du po a mete ta si kini o o to du po lo fi mejeji lo wa ni muslim iyun ni pe iyan meta fe kirun ni si po ni o ti to safu iyan kan wo ko di teni keji ba de apa bo ni duro si legbe imam apa ojo teni keji ba duro se gbe osi kan da imam o ti awon meji eji pada si kini seyin ninu al-mughni ibn al-qudama ibn al-qudama oro kan be nbe pe o da pa awon kan pada fi kini o si kini kan bayi to wa dejo le die se imam ni o ti won seyin ni àmọ́ lè fọwọ́ tapu ìmọ̀mù pé kí ìmọ̀mù ò bọ́ sí iwájú àlàyé tó lè kóró ò ní pé ìmọ̀mù ló yẹ ó tì wọ́n sí kíni àmọ́ tí ìmọ̀mù ò bá bọ́ wájú fún wọn náà kò sí láì fi kú bàrújẹ́ o èyí ò ní bẹ́ẹ̀ ní alùmọ́gí ní méjèèjì ní bẹ́ẹ̀ torí àwọn kan àwọn ọmọ yàwá kan bóyá àwọn tó máa ń bẹ́ẹ̀ lóye bò bí àwọn ọmọ uk báyìí àwọn náà ṣe kíní lọ́dún náà wọ́n ṣe bí fíìmù báyìí àwọn akọndẹ́mù pé èèyàn gbọ́dọ̀ ti tapu ìmọ̀mù sí iwájú ọmọ kọndẹ́mù rẹ̀ méjèèjì olóṣèkíní olúwa tọ́ lẹ́yìn pé méjèèjì ní tí wàá wà àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà tún wàá lè tò pọ̀ ní sáfù kan náà èèyàn níbẹ̀ ní ayé tí sọ̀rọ̀ abdullahi bin mas'ud so ó ń bá wọn sì bí pé àwọn sì wá kírun báyìí oníbà nàbì òun ní tá nàbì kì bẹ́ẹ̀ àwọn sàbí àdàbò muhammed sì kúrọ ló fi ẹsẹ méjèèjì náà òun ilẹ̀ látọ̀dọ̀ ànábùwà mọ̀hámá ó túmọ̀ sí pé ń jọ́tọ̀ ọba ara àwọn ìgbẹ́ta tó sáfù àwọn mẹ́ta wa tó sáfù pọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wa jọ dúró pọ̀ ṣe ìgbóyẹ kí máa mú owó àwọn ajú kí méjì wà ní ẹ̀yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta wa jọ dúró pọ̀ máa ní irun òun náà kí o irun tó ń kí o ó nípìnlẹ̀ látọ̀dọ̀ ta ni ẹ̀rí rẹ̀ sọ̀rọ̀
bi maamu ba si do waju ta meji du leyin na iyun na se kini mejeji on lo ni akosile ama wo le wa aula ewo lo sumaju oni ka ni ka won meji odu leyin kene kon si du ni iwaju to awo bi eyin wa lo da ko bi ni o ma to sa fun si bo bi ni ba wa fe kiru tiyan kan be se imamu laarin won ma ba je meji won jo du po ma je meta won jo du po ba je be wa imamu obini ma du won waju ki gbogbo won jo se kini ma jo to po lo da do ara won mi tan ni mo ba yo waju na so ba mo won je ni awon afa gbe yo na yo lo ba fe mi ama ki wo to papo ki si lo fa ni pe ki imamu obini o ma da yato tori ayi ba mo boye nikan ti e wa lo ri won lo kan ko ni dabi pe won o wa ma da yato ti won wa ma ra won shape kankan ni ara re e ko ni o olo ma sa fun wa lagbo yoro re e ko lo ko si sabi ko ni mo fe ni kankan wa oro po pupo nipa ba ti to sa fun ninu islam awon madhahibu gan si lawon mi tawon mi o agree mara won lowo tawon mi na si agree mara won lowo ni pari awa fe pe wa si akiyesi iye oloburu to gbogbo dan saraye kilas kiyesi ni pe annabi muhammad sallallahu alaihi wasallam o soro kan oni la salata li munfaridin khalf as-saff annabi ni bawo eyan ba to safu kale eni o ba lo re da duro leyin ti o to safu pelu won annabi ni o ni o ogoro ni mimo ha si lo bi pe run re yo turun ni kini to ra annabi njo to re ni o se ru e annabi ni o turun ni ki illa adarura abiti la buri ba de kini la lori o ni pe gbogbo safu wa du se kun safu eyin na o se kini o ti kun iwo wa de ore lomi mo so wa ni o be dadu ohun o dadu na iyin wa ma be la be taqullaha mastata'tu agbara re ti man o re eyan to safu pelu ni ameni ti o ni nirun le to ye pe aye si nbe nu safu to le wo ohun wa mo mo lo re dadu o si darun re ki nbe o si lohun kirun jama eni ni o turun ni kini o eleyi wa po ni wa sapasa ta ma nse nle yu ba wa yi koda oro bi o le de awon mi na awon alfa imam ara ta awon mu wa ni awon ni to ba ri ba o ko le mo je po ni nirun ninu jama ninu safu ti nbe waju re o fa eyan kan ko nu safu eyan kan to ba fa so re seyin bayi iwa ti e ke ba jo se kini ke jo to o fi ni je mo fariji o fi ni je pe wo nikan lo da duro safu o fi ni follow si bi bo ni se kini o ni nirun ama yi o wallahu a'lam ito le kini pe oro ni o la lafia tori pe on wa sala safan wa man qata'a safan anybody le ja safu eh olohun ja ko ninu kere ni o olohun da ko ja wa ko ninu kere idinu ma fa yan ko ninu safu do ti e wono mo ti wona nsin le to fi pe ama ala kulli hal munfaridi ti o ni nirun o le le to se pe aye nbe nu safu o wa se kini o wo be majority awon alfa na se ko tunu ni ki do awon mi ni ko ma tun ti amale se nla ni ko lo to ro aforiji ama yi to leke ni pe yo tun irun ni yo tun ki ala ma sa fun ala ko le oro e ja tun ba ile ni ojo ti lo ala wa idaleko ka ki ta lo le abe lo ma subhanahu wa ta'ala manni wa karami wa izzi wa fadli ki yasida wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da صلى الله عليه وسلم على عبدك رسولك محمد وعلى اله وصحبه اجمعين بون تولو تشاج تشاج لاتو انا ما شاء الله عليكم على بيت نعم علي سوا اها جزاك الله خير اركم بيتي موري لنا شي وفا تنا ميتي انبا او داري كي لو ورو لي مو سان لنا ني اوكوني دبو بابا اون او وا لوري بي اورو alagba ta ni han won le mo ota islam ti doju gbogbo eru tanke ba ti wi laipe yi owo to re o yo gbo dedication laipe yi insha allah to ra mo su yo ni ma gbo na bawo o wa soro kan ah la ona mo be se je ma lowo
awon yo wa gbe oro awon fo oro ni sedi fun kawo se pe kawo mi na si ma so so ku so pa hadith annabi muhammad bayi oro ti yin wa nso ti o ba mi mo lo wa ni se ri pe ta fa awon ti n wire o kini yin wi iyo ne ma ko ta hadith fun won gba hadith gbo o e sa hadith so so pe aisha iyawo annabi o tu wa mo so bi kawo na ti mo wi e iyawo annabi ta wa so pe qurani ji eran ti je qurani se ru hadith yen lo wo wa gba e iru de pe baba won ko tun wa ko ti woro ba won o si tun wa gbe jade e ki se ri o aye pe oro ta won tin so ri o se iru oro eni ba won lo ye keyin o ma fi se ri se iru oro eni ba won lo ye keyin o ma fi se en ju pe ota gbogbo wa ni nisin eyan kan bi ohun nisin pe ati e hadisi lalafia ko lalafia o eyi to lalafia nu hadisi ati ti o la ewo lo won o gba nu e akoko nu o ekeji ohun lo won o fe gba hadisi yen pe qurani ni o wa authentic aye ko so gba qurani gbo ni se tin se o da ka ni lo to ni alagba te lo ri gbo ro re wa gba ni qurani gbo kini be nu alquran inna dina inda allah alislam ko si wa se islam okay alagba yin o so nlo ro re o ni ohun o ta e ko mo so ro nla na olohun o ta ko ohun kiki se ohun kan gba wakati ma ra hun okay pa to olohun ta ko ohun kiki so nki qurani te ro pe n defend ko defend qurani qurani ti o tele iwo ti wo wa jo mo ya ti wa iwo ti wa gbe oro re o fi knock oro awon mo ya re ama se ri n tan ro pe uju ni hun o si uju kankan be rara bi ti le we kiri won ah alhamdulillah bi ti ra ti mo mu dani on na mo fe sa pelu yo ya la wa isha ni eran je takanda qurani ayu ko ali se din ganu ibni maja o se bala afia o se ta ko ke ko da se ma la ye qurani to lohun o ba so kale fa nabi injo ti o de lati san mo takanda lo ba de ni abi gbolohun tan ke fa nabi lo ba de gbolohun lo ba de gbolohun lọlọrun ọba sọ fun jibril ti jibril gbọ bayi gbolohun ni jibril ke fun anabi gbolohun ni anabi na ke fa won takanda won bo lo ye ka wo ko ti oko je na takanda technique kan ko ni ke se pa anabi lo se kini lo ko oh soro mi o mo yi bayi so tan ba ni eran je qurani nile aisha ma se bi qurani ti wa nbo lati sanmo na lo ti diku qurani ti nbo lati sanmo ko bataka ndade ko ba kini leja mo ko bataka ndade to fi dodo anabi ko bataka ndade latodo anabi dodo awon sahaba ko bataka ndade won ko sinu taka nda won ko sinu gbe ba won ko sinu we anabi ta wi yo mo ko won kini ko maka eyi won ko je point number 1 point number 2 ta nabi wa wa ke fa won sahaba tan kaluku wa lo re ko ti e si bi o ba lo ko si eleyo ko ti e sare we eleyo ko ti e sara gi eleyo ko ti e sara takanda eleyo ko ti e sara egungun iteran kaluku wa ko ti e si bo ka kiri mo wa wo emi wa ko te bi eran wa je takanda temi ti mo to zabe bedi se o je takanda ti na emi wa so pe aya bayi bayi ko da mo se ko si bayi o ama takanda si ti eran si ti wa je in bi mo ko si un so taru ku ba qurani tori pe iyi temi ko le le ran je eyi te yin ko le nko eyi temi gan ko le eyi ti mo ko le ran je eyi ti mo ha sinu opolo mi nko keferi wa keferi lasan lasan o wa fa imo kan ibi dori yiru awon oruju ta na fi dori yiru na nu eyin na si n fall sibe ah nkan se wa o awon ko sa ni wa le gba lo e wa ji ma goju wa e wo ti ra ti me lowo mi ti ra yo ti be todun yo ti di lodun mewa ti mo ti ra bo ti wa
mo ra ko jodun kan lo e wo ya yin nisin ki lo sele si e gbe kute ti je bo ti wa 5 volumes ni o gbogbo mara amu le kute si je ba injo awon 130 ra yi jade iru awon lu ton ti mo 130 ra awon yi te 1000 copies ka mo so ro pe won te 100 copies e da ko ekute wa je te mi ya yin se gbogbo eni to ni iru ti ra yi lo le kute je ti e so nọ temi ma so pe kute je todo temi ko affect imo tin be ninu wo e todo temi le kute je ekuti o je todo tin teyin na ba nile beyin na ba nile ekuti o je todo tin yi todo temi te kute o wa je gan ko ba nje gbogbo e ti won kanu e so bi ala waisha ba ni ataka nda ta won ko si labe bi ta won gbe si eran je yi won ko affect an tan jalu Quran copy ti won ni la peju eni teyan kan so pe Quran to n ni le jona se gbogbo Quran aye lo jona ni gbogbo e ko lo jona mani to waji lo de moro kan wa pe Quran o le jona un Olorun le be fami re han gba mi ki le ojo kete ti re ni kan ojo igba mi se Olorun le fami re han na gba no si jona I man sele ma fi yi o je ka won ta o tun gba de won le se o lara koma won lori le di to lota ko ye dana sun won wa da petrol si won wa dana sun wa jona ko wa ni abi ko wa ni so Olorun ba oro Olorun so pe copy tenikan ni iye kankan se copy tenikan ko tumo si pe gbogbo copy tin be lowo awon eyan oni kini oni nkan se a se so fun ra wa alquran ni ta nabi ko awon sahaba won ha so ri ni won wa ko le ni ko le a e ba mo tin ta ha ba fe daru a ma para sibi ti ibi akosi ogoro awon sahaba wa re hufaz won ha qurani so ri ni so ti kaluku ba ko sabe ni re abun ko sinu bi kan I on go ko ni won ma toju be be wa so ni temi ati o ma di qurani ka kiri ga o ma di ka kiri awon owule ni bi ati de ka kiri qurani nbe lara won ni gbogbo bi tan lo ni so to ta wa ba so fu hadith nla lafia tori mo ni mo gara gbo conversation gba mo ni kini o o ye ki tun mo wa oro lodo ni mo wa pada jalu bi kan nbi muslimi kan na ti pe yun na wole be nu ni ti gboro bayi mo pe ninu ti ri oro tele o gbo ni gan yun ni ani mo ni wo wa o se moro to ye ko wo ta ko ni ara ta wo ta fi mo mu wa lo la ba fi mo so pe iwo to yi ba le ko daada mo mo so po mo ba ru awon yan ba won se fanfa tori o kan de o kan wa lo da bi gba to ye pe o wa je ki islam appear bi gba ti o se defend meanwhile iwo ti wo de lo ni ni kini re o to ona ko sa le ku mo fun gbogbo wa na ta si gboro mo so ra wa e dakun awon oruju awon ota po lori wa ete awon ota po lori wa e mo tun ba won polowo laburu won mo I le ko ti e to oni ru oro ba won lo se ro poro to support n te wi lo se pe wo oro ba ye ja gbe jade kan le mo pe se ri n ta won so pa bi fini o wọ́n lẹ́ran jẹ dákàlẹ́ ẹran jẹ kùránì yìí tó kọ́ bì kan ẹran lè jẹ pépà pépà kan lè sọnù ó lè kó omi ó lè jóná ẹran wá jẹ bí ẹ bá wọ̀nà o núktọ̀ bí ìtàtúwẹ́ bí ìran ìrìnàánú o tákàndá tán lẹ́ran jẹ yìí kìí ṣo ní ti alukùránì o áyà kan tí yẹn kàn kọ́ síbì kan áyà kan tá a kọ́ sínú tákàndá kan tákàndá tá a kọ́ áyà nì sí ó lẹ́ran jẹ aya kan ke se wo dide alquran e wo o si si dopo lo ayemo ya won musulumi kalu wa gbo gbe kalu wa gbe kaakiri aisha wa ko aya kan eran wa je ti e yi temi konko yi ta lo bi na konko yi ta lo bi na tu konko nisin apoju we re ko tun le yi wa dada awa bi egberun lo ke nwaju afa opolo wa si mu awon gba won si ni opolo won mu amo ha nkan so yi inu awa egberun ba fa wa ti wa ko wa nke o gbogbo wa ti wa ha sori na number 1 abi inu awa bi 1000 yen iyan bi 800 o ti kini o ti ha sori awa 800 yen emi wa mu iru ya pali ibo gbe dani ko judge temi sibe emi ole mu dani ko judge temi sibe eleyi mewe dani ko ko je sinu ewe eleyi mu gi dani ko ko je sinu ji emi wa dele temi aya ta wa ko leni enu aya oni kan ta ko leni mo wa toju e sibi kan labe bed ni nigba won sire n to ba ni nkan to pataki lodo eyan abebe ni mo n toju esi gbogbo wa na la gboju bayin lodo awon aya wa
awa yin n gba kere ju bayi lo to ba pataki abe bed lawon ya wa mo se kini emi la be mattress emi wa toju temi sa be bed eran si re dawon yan mo se eran eran mo wole abi be ko ni lo lu okede ni o yi mo ri pe eran wole lo saudi arabia o yi ni pe to ba ri lu na o mo ke ali wa ye gba won eran mo wole awon yin lo madina lo maka bo yugo eti e ko mura temi se lo ti o ti josu melo lo yi jama olongbo rin ka ki loju titi bayi olongbo n se kini irin ki loju titi eran wa wole eran ni pe takanda oun je takanda koda yi pa tu ko sinu takanda won tu special over to ni jona e we igi tan mo ko sinu eran wa de takanda teni kan lu awe egberun ta lo ke oniwaju afa eranku igbe eran wa de takanda teni kan awa fe discuss pa mo ta wa 1000 people lo ko lodo afa wa teni kan wa fe condemn ta ko lodo afa pe tele mo pe imadan ko yen o solid o ebi ti ra ti won ko si ti kutu bi ko ni eran ti je en eran kilo ya ko jesi oni la kai iba eyan 1000 ki lodo afa eran wa je takanda ni kan awon 999 to kun ko ah jama oro mi yo ni fa se ka si gbo isa eyan 99 to kun ko se ta eran je ti won na ni so e ko miss now eran je ta won to ku elekeji eni to le ran je to na o ti ha sori se bi to le ran je o tun ka fun wa ama gba ta won yoruba le ko pa islam ti won si me ite awon ota ni oro yen so oro to ye abi ra pa lalaye ta se to ye ko dan la bayi to ye ka to ye oro yi ro pe qur'ani o pe to ye ka to oro yi pe hadith so pe qur'ani o pe to ye ka o pe to ye oro yi aisha n tabuku alqur'ani ko ma buku kankan dani aya kan to ko bi kan an ko kan saragi won ro dada ko yi tan ko saragi kokoro le lo le je gi ko je te ko saragi sugbon won ti ha sori won ti ni backup ya tu fola ko diwe mi mo ni information kan lo system lo di laptop mo wa mo device mo ri mo memory card mo mu kila ko pe da mo ki wo system flash drive mo copy as we flash drive mo copy as we memory card mo tun external hard disk mo copy as we mo hard disk bi maun mo copy gbogbo esibe system kan wa corrupt mo wa ni system mi ti kini yen wa o ti corrupt o iyi to corrupt lo corrupt information yen ti ba ti fe wa o se kini ti wa ka kiri na o so kan yi ale ara je we aisha ke sha lu qur'an ni to lo so kale o le ran je kini o ko le ran je alukari to lo ba so kale ko konda kanda alukari to lo so kale oro ni gbonu ni to lohun ohun yen ni jibril gbo oro yen ni jibril gbo lo wa ke fa nabi oro yen la nabi gbo lo ke fa won so aba awon so aba na gbo awon na nke be lo mi na ni ama won kokan ko le kódà bí ayé ti wá da ẹgbẹ́ kùránì dákàndá là ń gbé kílé ni tẹ́ẹ̀rẹ́ bá jẹ kùránì tẹ́mi bá nílé kò jẹ ti yín àbá kò jẹ ti yín kùránì ò ní miss so ẹ padà sọ́dọ̀ wọ́n tó gọ́ fún èyí sọ fún alàgbà rẹ tí wàá ti ẹgbẹ́ di pàlípàṣù sọ fún pé àwọn ọ̀tá tán ránṣẹ́ wọn rí gbé wọlé yìí báyìí àwa ti sọ fún yín níbi ọtí ta kòkò káyí sọ fún pé bí ọ̀rọ̀ yín padà ń bọ̀ báyìí àmọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́run pẹ́ bá ti ń gbé àwọn ọdún níwá ọlọ́run ọba ò mọ ti àwọn àáfàá àdìlé tí wọ́n ò ní mọ ṣàlàyé a sì dúpẹ́ bọ́lọ́run bọ́lọ́run fún àwọn àgbààgbà àáfàá súnà kẹwàá ó sì fàwọn ọmọ kí o súnà náà kẹwàá ọlọ́run ti àṣàlẹ̀ kún dáadáa fún wọn wọ́n sábì náà wọ́n sábì máa nàbẹ̀ kọ́ lásìkò pandemic kí pandemic tó dé o àwọn àlàyé tá a ṣe látàárọ̀ ti yanjú rẹ̀ àmọ́gbà tí pandemic ti dé tọ́rọ̀ ti tọ̀rọ̀ covid-19 tí ọ̀rọ̀ social distance tó ti wọnú ọ̀rọ̀ wa kò sí láì fi ká tẹ̀lé èyí tó wọnú ọ̀rọ̀ wa kò sí kíni jama kò sí láì fi ní ìtòlékè lọ́rọ̀ àwọn àfa kí ló fà á nítorí pé
en to mu kan ni ka ma distance ara wa ni bi safu ha oni tori pe won lai san yi ni bi an suma ara wa nbe lati mo se kini lati mo ku lati ko nabu muhammad sallallahu alaihi wasallam se ti yan ba be gba islam da nabi ba si be ya fun won owo mo kan owo ni awon kan wa wa lodun kan anabi wa ngbowo ngbowo won okunrin kan wa nbe laarin won o ntete bo se bo anabi ni ah iwo sa duro nbe on ati se be ya fun won na ba ki lo fa ni pe ngba ti nkan ti nbe lara re o need ka je ka isan ni ko ko spread so just be awon fa lasiko yi ba wa adam alaye won ni pe ko si to buru ni bi social distance eleyi ti kon gbe wa yi ọlọ́run ma ṣe fún wa ní agbo ọ̀rọ̀ ọlọ́run. Ǹjẹ́ àwọn lè mú omi táwọn fi sanwó nígbà táwọn fẹ́ jẹun? Irú ìbéèrè wo ni àná? Wàláwà àlá, a ní tán torí ẹ bèrè ni pé ṣé tọ́hìrò ni àbí ṣe tọ́hìrò mọ́ sálà ní ìlú. Àmọ́ ìhun àbá ní kán lọ rí bèrè lọ́dọ̀ àwọn medical doctor. Owó tẹ sanwó kò níbi ẹgbẹ́ ayé ẹ̀kọ́ fọ̀dọ̀ tí lẹ́yìn tó wá gbé mu tó bá dá ìsàn kò ní bójú mu. Èèyàn kan ní what is the ruling on ẹ̀wà ìbejì? Ọlọ́run ṣàánú wa kò ní ẹ̀wà ìbejì o. Ìbejì ẹ̀bùn ọlọ́run ọba ni. Ẹni tọ́ lọ́run bá sì fún òdúpẹ́ fún ọlọ́run ọba rẹ̀. Èmi náà ń bẹ́ lọ́run rẹ̀ o. Ọlọ́run ṣàánú wa kò ní ìbejì o. Ẹ bá ṣàánú jàmọ́ lórí mo láìfì ìbejì rẹ̀. Àmọ́ lójú mo ti ń láìkì rẹ̀ ọlọ́run ti jẹ́ kí lọ́tọ́ ó wà. Àmọ́ jọ̀mọ́ ẹja gbára wa sòtọ́ ẹ̀bùn ọlọ́run ni kò kan kò wá ní ìdí à ń ṣe ètùtù ẹ̀. Nínú ètùtù táwọn èèyàn gbà pàwọn gbọdọ̀ máa ṣe ni pé injọ́ tí wọ́n bá ṣe kò máa wọn wọ́n gbọdọ̀ ṣe ẹ̀wà wọn. Ẹlẹ́kejì wọ́n gbọdọ̀ tún wá máa ṣe ó lè jẹ́ ọdọọdún ó lè jẹ́ ọdún méjì méjì wọ́n lè torí pé ìbejì ni wọ́n. Níbi ta tún wá ba nílẹ̀ Yorùbá táwọn ọmọ ìbejì yẹn bá ń ṣàìsàn jù táìsàn dà wọ́n láàmú wọ́n tún wá sọ pé kán lọ ṣẹ̀wà fún wọn. Bí ìgbàgbọ́n tó bá ti ṣe ẹ̀wà wọ́n rí ní o kí ni wọ́n ní ẹ̀dá kò kúfúrú ní o ìwà kẹfẹ́ nílò àfi ṣe ní o ọlọ́dà kò máa sọ wá ní kẹfẹ́ ní o. Béèyàn bá fẹ́ jẹ́wà kó jẹ́wà àmọ́ kọ́ wá torí pa bí ìbejì á gbọ́dọ̀ ṣẹ̀wà ẹ wá fi padà ń sọ ní ẹ̀wà ìbejì ó ti ń dàbí ìgbà tá à ń ṣòro ní o ọlọ́dà kò kú ó ṣàánú wa ó sì ṣàlékún dáadáa fún wa ọlọ́dà ó dáadáa. Ẹnìkan ní please your shake èmi ò tí ì di shake kọ́ lọ́mọ́sá sí wa bẹ́ẹ̀. You need to intensify effort in checking this misguidance from so-called scholars that are trying to call majority of Hadith Israeliyat. Tọ́ pa ti lágbára mọ́ òun náà ní kíni òun náà là ń ṣe máa yìí inú tiwa náà bàjẹ́ pẹ̀lú orúkọ bó tí wọ́n ń sọ Hadith Annabi Muhammad sallallahu alayhi wa sallam àti Òyìnbó ète àwọn ọ̀tá ni ìmọ̀ràn àwọn ọ̀tá ni orí Alukoran náà ti bẹ̀rẹ̀ orí kí náà gbọ́dọ̀ wọn orí Alukoran wọ́n kàn padà bá débi ọ̀rọ̀ Hadith Annabi náà ni àmọ́ tó a ní kọjá ká máa ṣàlàyé báyìí àwọn àlùfáà wa ló sì ní kọjá kọ́mọ ṣe kíni kọ́mọ ṣàlàyé àwọn àlùfáà súnmọ́ sí gbìyànjú o wọ́n ṣe kíni jọ̀mọ́ wọ́n gbìyànjú o ọlọ́run kó bá a san wọ́n lẹ́sùn olóore ni o ṣẹlẹ́nu pé ṣẹkàdí ẹ má yẹ ká mọ̀ ṣe mistake kan ṣẹlẹ́ jẹ́ báyìí táwa kan ń sọ̀rọ̀ èsì ọ̀rọ̀ fún wọn ẹ mọ̀ rò pàwọ̀ àwọn ni àwa ń ṣiṣẹ́ ju àbáwọ̀ àwọn là ń ṣiṣẹ́ o ṣẹlẹ́wọ̀n àgbàlagbà àwọn àlùfáà wa o tí wọ́n ń bẹ nu mọ́ṣáláṣí tó ń bẹ ní halukọ iṣẹ́ ńlá náà ṣe bíkọ́ àdéhùn táwọn oníhùn láwọn òfẹ́ gbọ́ nǹkan náà wọ́n ń tírìtì káàkiri ọlọ́run kọ́ ló mọ iye àfáà tí ń tírìtì yá ló sọ nìyẹn náà báyìí náà àlùfáà wa náà àfáà sùn náà tèmi náà mọ̀ àdéhùn mo mọ̀ mí mo ti rántí dògó yìí mo rántí halukọ mẹ́ta ti ń lọ lórí yá ló sọ nìyẹn àdókòtò kini pure hadith alukuyi ọkọ maya kurani wa yosu kini lo fa hadith gba iṣẹ lọ yẹnu gbóyè o náà àwa kan ọlọpàá kan tó yẹ ọrọ dùn náà ni yẹtu wa rí nínú àwọn ọrọ wọn náà wọn tún wa mọ kìbọnú ọrọ wọn tún wa yẹ kini wọn mọ kìbọnú ọrọ yẹri àlẹ ẹkspẹtì pé kí gbogbo àwọn alufa wa dà sí di èsì ọrọ ọjà ó jẹ wá bá wọn nítorí táwọn eléyìí dé káṣí náà ni pé ká mọ ara yìí mọ spread torí ìmọ̀ táwọn afa spread yẹn gangan ní fún ọlọ́run
So te ba ti ba di bi e kan don tako toro tako toro won bi ke han e uku ni raye mo spread di imoyan mo la bi pe won dana dana. So awon afa wa ti won ba se lo ise nla no se se di bi di bi then e si oro na nto won ba ti toro ba ti wa ni ke si o to mo wa. So ko gbogbo e o gba awon oro awon eyan dake ai dake na ni gbogbo e se se dada bayi ya dupe lodo Olorun alhamdulillah ilahi bi ni'matihi tatimmu salihat Allahumma sha'a anhu. And Jim and I said, the cocoa, any man of Lady Fu, along who Sally Poyman of Boa, Posi Chumbuwa Nasi, Posi Sally Poyman and Bokawana, a share cocoa, Uburu Turugui Madera, Uburu Papa Baggis again, Itiasin Befu, who was similar, said that damn cocoa don't know. Zina lo nsi ni yawo ni yawo lo nsi kini kan pelu ni awon omo lomo kan lo nsi ni subhanallah olorun sha sanu wa o era ko eja toro afuriji so anything seun to na ba npo wa bayi o se bi o ko se se kan ma npo wa kan lo tun ba bayi won si ma pada si je se yo se wa ri oga moran bi ese koro yen yo mani bi tan isi na fi dagu ese iru be nkan ma ni si be yo ma lawen ni tan ba rin tan fi dagu ese iru awon eniyan kan ma ba won ni ma kan change won sa won elomi ti olohun oba subhanahu wa ta'ala ti o ba ni ki won ni be olohun nta asoto na ba pa wa na bi fakunu ma'a masadika e ma be pelu awon olodudu e da ko awon olodudu le ja ma be pelu eyun la fi ri bi kese jari so ese koko e olon sanu wa o ese amama dani olon sanu wa o olon sanu wa o olon ba sa fu le koko Allah ta'ala ala omo elegbe omo imiri omo kini kan awon igbagbo ki gbagbo to wonu islam mo wa lowo ni atawon damu alijemu ti ndamu omo mi to ye ka mojuto pelu rukia la so do megbe alaikum assalam wa rahmatullah e wa mo gbogba mi woni afika wo diwe egbe fun e tan o ba diwe egbe omo ni o ma damu la mo na ayi ma diwe egbe o gege bi muslimi ma ba won diwe egbe to ma ba ni awon kankan tin si je ni most strange egbe so ma wa fa so na o se rukia fun o se se ka ni temo mo dala mu o se se ko si la nkan mi ti se oro mo sa fun ani apo yi oro le ma wa ah mo ya ni ka da so ani awa masjid ba ko they you should treat the yalu salim after subuh e ala continue to uphold all our scholars allah no to ya ta ma si ni ah ni ma sala si ti wa na ni ko ani a bi yalu salim o ni lo ba yalu salim o ni lo ba adifi ko kanala kala ro la ro kalbo si farabale kalbo si gbo aba katan awon to ba ja won alfa mi masalasi o wa ni ka comment mori e ba ba masalasi o si comment fun wa gbo wa la ke comment kuda mo ka ni pe awon yen wa a farabale mi o ti won fi kadifi to ba katan omo ke unu wa o keko afa mi wa o keko onise nu wa o keko so awon masalasi wa e ja je kiru kini un kaju kaju po dada olo ba sama baba wa ile so lori muhammad alahu jazakum allah khairan wa baraka allah fikum a be no ba ma subhan o do ti lo fa ba na a to para sibe alo o no ti daju ara le ko man eni ti lo bi a palo ni ni bi a palo ni gba lo mo sala si to ba tu kino ti lo para si bi a palo an lo lo ni o daju a ti mo won lo ni a ma si si na gbogbo wa ta wa tẹlẹ tẹlẹ náà ta ni ó dájọ wa ẹni tí forí èèyàn sówó ta ni ó dájọ rẹ so àforíjì ni ká tọrọ àwọn irú àyè bẹ́ẹ̀ kí ẹ máa rí sílẹ̀ àwọn ẹni tó ń múyàn lọ́rùn bẹ́ẹ̀ kí ẹ máa pariwo wọn ni wọn sẹ́rí gbogbo ẹlẹ́sẹ̀ pátápátá ṣe mọ́ tán nìyí onítọ́nà ọba sọ fún wa fọkúnú wà sọ dídé tí ẹ bá ń bá rẹ nídìí ẹsẹ̀ kan kó pààrọ̀ rẹ kó pààrọ̀ environment kó change àwọn ọ̀rẹ́ tí ń bá rìn sáwọn tán kí mutí ko change adugbo sadugbo bi ti
oti ni bi a paro to mo nlo se to wa ti change kan meji yen bi idhnillah lai pe ojo yo ku di ese se len ti ma se zina to yo la won mo bi ni kan ti ma se zina pe awon mo yen ni ko ja lai won ko block won to nkan ba de change line are ko ku la dupo fi sinit kan ba ti le ma ri la won ko ni ka lu ko lo gbe mo mi pelu ogun olorun olorun ran lo sugbe lo mi be ku di ese ko si wa ni ni eti bebe ese yen ah ati ku nbe ah anu olorun ni o ati ku nbe anu ta gbe mo anu olorun ni o olorun ko sanu wa ko sale ko la fo wa sallallahu wa sallim ala ibn rasulika muhammad wa ala alihi sahbihi ajma'in subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik assalamu alaykum wa